Wow, a very good evening and welcome to our very interesting updates and quite a lot. Mo kí gbogbo wa pé ẹ kọ́lẹ̀ bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ẹ bá wa pín ètò yẹn kí a tún lè láwọn tó máa jàǹfààní ẹ̀ kó má jẹ́ pé ẹ̀yin nìkan ni ẹ máa jàǹfààní ẹ̀. Orí kan ní Koikimedia Live òun náà ni àti wà báyìí. Èní ní 20th August 2025, so we're still getting all the other platforms in so that ká lè láǹfààní àti bẹ̀rẹ̀ program yẹn ní kíákíá. Mo kí gbogbo lẹ́ẹ̀kan sí pé ẹ kúrọ̀lẹ́ ẹ̀dẹ̀ káàbọ̀ sórí ìkànnì wa. Mo kí gbogbo èèyàn ará ilé tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Mo kí wa pé ṣe dáadáa ni aláǹfààní àti bá yín. Self-determination, freedom for Igboho, insecurity, àdẹ̀kí gbogbo àwọn ọba wa pátá. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, please help us to share the program and bring others in as well. We're going to kickstart and settle in there. Bí ogun ṣe ń wọlé, mo kí pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. There's a lot that we catch up, and there's also a lot to continue our engagement. Mo dẹ̀ pọ̀pọ̀lọpọ̀ yín náà fẹ́ mọ àwọn àbọ̀ ibi tí à ń rìn sí lọ́tùn lósì. So tẹ́yìn bá ṣe ń wọlé yẹn, ẹ bá wa pín ètò yẹn kí àwọn àǹfààní míì tí ẹlòmíì ò sí níbí báyìí káwọn náà lè jàǹfààní ẹ̀. Yoruba nation is non-negotiable. Igboho's freedom is non-negotiable. All these are non-negotiable. Igboho béèrè fún freedom does not mean he does not want self-determination. Igboho béèrè fún insecurity does not mean he does not want self-determination. So quite a lot of updates. The program is not yet started. My staff are still stuck in Akure as I speak to you. And a lot of you that have a little bit come to our rescue, but we were having issues in the last few hours. So let me start the Twitter space and then hopefully we can kickstart the program fully. Still very busy. A busy gone. Torí ọ̀pọ̀lọpọ̀ information tí ó yẹ kó ti jáde on our platforms. We are still working around the clock. Myself, my team, but we had a hiccup yesterday. Our car that we hired break down. As I speak to you right now, it is still not yet fixed. It is what it is. It indicates the bad road and all that. So please share the program and let us invite as many others to join as well. When we start the Twitter space, then we will kickstart the official program. Ademobi Tokusi, Ademobi T and Law. Moki Gugu team Koikimedia. Lakoko. Without them, there is not Koikimedia. But unfortunately, we're not getting enough support. Every time Taban Sokwe we are not getting that support. But àwọn tó ń ṣe àdúpẹ́ fún wọn tí wọ́n relent. Àwọn tí ó kù díẹ̀ bóyá wọ́n fẹ́ ṣe tí wọ́n ní Ọlọ́run àbóyin láṣìírí. Media is your first key láti fi béèrè fún nǹkan tí yàn bá fẹ́. Tẹ́ ẹ bá ti ní media tó dúró dáadáa, you are likely not to. Even the government needs the media.
politicians, activists, freedom fighter, churches, mosques. You look at your church and you realize that they don't joke with their media. Because church, to buy joke with the media, that church is likely not to have so much to be done. The same thing with the mosque, the same thing with the tradition. Mukiwa wa ti an she de ni adupe pa àwọn gómìnà. They finally decided to give one day láti fi celebrate ìṣẹ̀ṣe. So mo tún rọ̀ wá, mo bẹ̀ wá, every donation now is very, very important. The vehicle that has broken down now is going to cost us quite a lot of money. And I'm sure gbogbo ẹ̀yin tí ẹ ti ń follow Koikimedia láti Barapa, imagine now all your staff are now stuck because our vehicle has broken down. Money meaning the last man standing. I promise you that, and I've told you many times, in day 70 of the Yoruba Nation mega rally that is currently going on. Mokibubu, our state, Yoruba Nation mega rally continue with Koikimedia. So let me say, shout out to everyone across the globe. That's in Japan, Lossi, South Korea, Malaysia, Turkey. Ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Èkìtì àti Oǹdó, a ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí a fẹ́ bá yín sọ, especially ẹ̀yin tí ẹ ń disagree pẹ̀lú Yoruba Nation. I hope you know what is going on in your town, your villages. Well, if you don't, you probably know a little bit more from this platform. What an interesting journey so far. I just spoke to Chief. He's very well, he's doing well. Baba Kitoye, Adupelawo, Muki and medias and everyone works. As soon as I kickstart the Twitter space, we will officially start the program with the Yoruba anthem. Do not be deceived. Nigeria will progress if we remain inside it as Yoruba people. All I saw is pain of our people. Ilé onípan, ilé eléwé, tójò bá ti rọ̀. The suffering is real. I saw it. And bí màmá mi ṣe sọ fún mi when I spoke to her about an hour ago, try as much not to curse anybody. Má búyàn kankan. Má bú ẹnì kankan. And the love I have for my mom is just too much, and my wife's. So I pity a lot of Yoruba people who are in Diaspora. Don't condemn Baba Kitoye àti Igboho. I pity you. You go to share Twitter space here. It's not coming in. I just pity you because I realize now that many of you do not know the suffering. You think all this social media in Nigeria. All right, let's start. Please, the first thing is we need a lot of your donation now. I need the donation to pop. I expect the motto to break down. Motto to break down lana ato marun. But our staff they need nìkan ni mo wà aware pé kò kúrò ní Àkúrẹ́. They're still in Àkúrẹ́ right now. Stuck in Àkúrẹ́, but they're doing very well. Àti fowó ránṣẹ́ sí wọn. Their security is okay, but at the end of the day, it is part of the job. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 fàlérí ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára
ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yoruba nation, no retreat, no surrender. So the first hour of this broadcast is to help us to raise funds. That is the first hour. I have nothing to discuss, just raise funds for this platform. The last thing we want to do is get into an emergency. In any organization. That is not how it's meant to be. Most of one in January, money cash flow tani kò lè gbé wa títí di 2 months ní ọdún yìí. Kí ló ń pè ní cash flow? Owó tí lè ṣe ní tó sọ pé I need 3,000 pounds. Èló ni 3,000 pounds? Èló ni extra? What I'm just giving an example. Tówó yẹn lè last wa tá bá bẹ̀rẹ̀ sí lò láti January. A fẹ́ fi máa ṣiṣẹ́ ìtàn ṣe. January, February, àti wà ní August. But bóyá tá bá ń sọ pé I need the fund, àwọn kan máa ń rò pé bí a bí àkànṣọ bẹ́ẹ̀ torí pé ó mú wá láti máa sọ bẹ́ẹ̀. Every organization in the world, and I think, should I record this? I don't even think I have the energy. Let's just leave it. And to bá fẹ́ gbọ́ broadcast here, because I want to take calls. Mo fẹ́ jẹ́ kí line yẹn kó wà free. Every organization in the world must have a budget láti fi run ilé-iṣẹ́ wọn. But unfortunately, ilé-iṣẹ́ have been submitted to the movement in the last 5 years, and we've never ever regret it. And we are happy to do it willingly, freely. But more or less, we could sing on free. Free, and I'm using this to appreciate those that have the understanding and they've become part of this organization. Àwọn ní láti ṣe máa gbọ́ tí Koiki bá ní I need a fund. Wọ́n mọ̀ pé Koikimedia needs that fund láti fi operate. Torí wọ́n mọ̀ the importance and the value of what a media organization entails. Tá bá ṣe Yoruba Nation, I know what I will do to raise my fund. But kò sẹ́ni tó máa wá question mi nígbà yẹn pé ṣé o ti lọ gbowó lọ́wọ́ olóṣèlú? Ṣé APC ló advertise fún tó fi fún lówó? Ṣé PDP? Ṣé ADC? That's if we were not having a Yoruba Nation. I have the right to do whatever I want to do on my platform without any questioning. But because of the movement, I got to respect in company part of this movement so that káwọn kan máa ní àwọn orí advert ADC lọ́dọ̀ Koikimedia. Ṣé Koikimedia tuntun dẹgbẹ́ ADC ni? Àbí Koikimedia tún ṣe APC? Àbí ó ṣe PDP? Àbí ó ń gba advert lọ́wọ́ First Bank? Kò sí any media tó wà láyé tó bá máa operate, wọ́n gbọ́dọ̀ operate with fund. But apparently it has not been so on this platform. We have struggled in the last 5 years láti fi operate fully, láti fi ṣàwọn nǹkan tó mú wá lórí ìrìn àjò yìí. A dúpẹ́ pé in the 5 years àti proof yìí pé ní gbogbo media
Media tó bá máa challenge wa á gbìyànjú gan because àwa náà dúró. Media tó bá máa challenge Koikimedia àwọn náà máa sáré dáadáa so that àwa fẹ́ kí gbogbo media náà sáré so that kí gbogbo àlejò délẹ̀ lérí ní kíákíá lórí ìrìn àjò yìí kó má dàbí pé media kan ló ń ṣiṣẹ́. Mo dẹ̀ dúpẹ́ pé media kankan náà ti ń gbéra because tá a bá pọ̀ bẹ́ẹ̀ kò ní jẹ́ pé Koikimedia ló máa wà ní everywhere. Ó yẹ ká máa gbọ́ all other media apart from the main media that is also part of the Yoruba nation. I will not mention any media because I'm speaking as an independent media right now. But the fact remains is that nothing is going to be free. Taba expect me what we are doing. Okay, we're having problem going to Facebook. Okay. Taba expect with something that we are doing today will be free. Nothing is free. I think I need to take down one Instagram. Koikimedia. I need to switch off the phone. OLAYOMI KOIKI Instagram. Koikimedia. Thank you so much. When we are meant to pay for the StreamYard that will give us 8 channels to stream with, now we have been reduced to 2. Yeah, I believe 3 will rumble. But to buy a pay and son $44, Tony Kamanson every month, and an issue of not streaming to one place or streaming to the other. So if anybody now think that StreamYard can't do anything, if you want me, StreamYard ni our software. In our zone, Baba Yoruba Nation in me, and she Yoruba Nation. If one StreamYard yẹn ká máa lò lọ́fẹ̀ẹ́ kí lẹ́yìn rò bọ́ máa sọ is that possible? Ṣé possible kí n sọ fún iléeṣẹ́ tó ní StreamYard pé kọ́ má bínú àrówó but kọ́ fún wa ní àǹfààní pé ká máa lo StreamYard yẹn? But when we use the StreamYard that connect gbogbo platform, it becomes a very all right, I don't even know which of the phone now can give us the Facebook back. A fún wa láǹfààní tó pọ̀ tá máa fi lè ṣiṣẹ́ tó máa jẹ́ kó wà sequence yàtọ̀ sí Instagram àti TikTok àti Twitter. Ó yẹ kí gbogbo platforms yẹn kó wà lójú kan ni. But the fact remains that the $44 Tony Kamanson every month, tó bá ti san, my expect to money services here, you can't because we're free. But unfortunately, many of our people still don't get what it entails. Láti fi fund the media, and we know why. There will be a switch now because I'm using another phone and this one might turn off. Because one more way, media tí ó ń kígbe Yoruba nation tó dẹ̀ mẹ́nu kúrò níbẹ̀. For the fact that media yìí ń pariwo lójoojúmọ́ pé òun lákòwó ẹni a nídòwó láti fi ṣiṣẹ́ yìí. Lára àwọn kan wọ́n fẹ́ bàjẹ́, lára kan àwọn kan jókòó wá ní wọn ní owó, wọ́n ní kò sí ìsìnkú ṣe ní owó kí ló fẹ́ fowó ṣe. But the work will probably not stop, but it might reduce, like I always say. Over a month, they say we stop using the MixLR. Even to buy the metal MixLR yẹn, ó wà cheaper fún wọn, but since táwa náà lè fund it, we decided to pull it down, and maybe after
we review a lot of our program. We might just reduce where we stream to, so that cost will reduce as well. We will review that before the end of the year. Tó bá jẹ́ pé channel kan péré la máa stream lọ, bó bá rí wò ní channel, kò ń ṣe gbogbo èèyàn ló ń ṣe tèmi ṣe, kò ń ṣe gbogbo èèyàn ló máa set up tó máa wà lórí Instagram, tó máa wà lórí TikTok, Facebook and all these. Not all the medias can do it. Kò ń ṣe gbogbo ló ní capacity yẹn láti ṣe. Because it takes all of it. At the connection track, we can't kick in Twitter space. Connect. It doesn't do that. But all of a sudden, more reason to be. Because affect the country. Affect the freedom from Igboho. Affect sọ̀rọ̀ insecurity. Kò ń ṣojú kan láti máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn. Ó gbọ́dọ̀ lọ ní gbogbo ibi tó bá pè ní social media platforms. Ìyẹn la ṣe gbìyànjú lójoojúmọ́ láti make sure pé gbogbo program tá a ṣe ní iléeṣẹ́ in the last 5 years kò ṣojú kan láti ṣe, are spreaded across all the platforms so that a lè easy fún ẹni tó sí lórí channel kan kó gbọ́ lórí channel kan. But unfortunately, the support that this organization should be getting has reduced drastically, and it is having a big impact on the work for the staff. Láàrin ẹ̀ náà, nínú pé à ń struggle, àtúgbéyàn mẹ́ta látúnṣe employ in the last 6 months láti fi enhance iṣẹ́ tá gbé dání. Ẹ máa gbọ́ a version that is coming in English. A ní Yoruba audio tó ń jáde on a daily basis. A ní brother wa kan, ó ti ṣiṣẹ́ pẹ̀lú NTA for many years. We decided to bring him on board láti fi iṣẹ́ tó ti ní experience working with the NTA láti fi work pẹ̀lú àwa náà, so that iṣẹ́ tá à ń ṣe yìí a lè wà enhance. Kò ní jẹ́ iṣẹ́ Koiki nìkan ló wá sọ̀rọ̀. If I am not live, a fẹ́ kẹ́ rí àwọn iṣẹ́ tá à ń ṣe tó yàtọ̀ sí pé I am coming live. Now, the question is, how do we run all these platforms? I'm talking about the individuals and the work that we are doing. Ètò ìsìnkú ni pé you sit down, ẹlòmíì, share program. Now I know that for whatever reason you are not doing that, you are not helping millions of our people in the ground, especially when you're traveling to Olóyè in the last, like I said, the first hour of this broadcast, or the first 1 hour rather, after you raise funding from iléeṣẹ́. At the second quarter, I struggle láti rí owó in the first quarter. I struggled on. Àti tún lọ sí almost the end of this quarter, and we are still struggling. Ṣó dáa kí ó jẹ́ pé iléeṣẹ́ ló máa wá reduce gbogbo iṣẹ́ tá ń ṣe lórí pé à ń béèrè fún Yorùbá nation? I don't think it's really good. I believe we should be encouraged in what we are doing. Láti fi ran iléeṣẹ́ lọ́wọ́. And like I always say, there's nothing too small to support. Nígbà tá a sọ pé I need the petrol, àwọn èèyàn rò pé bí à ń ṣe lé ní. Èmi ò sọ títẹ̀ èmi ò, èyí tó lóye náà ọ̀tọ̀ ni tí òun náà, because I witnessed it when they were buying the petrol yesterday.
But I am talking about what we are doing in the struggle of this Koikimedia on this movement. Ẹlòmíì kan tó bá rí wa níta bá ṣe jáde tó bá rò pé bí a ní wọ́n sì expect pé ká support wọn. Wọ́n expect that we have to support them. Now, let's give an example. Ajáde nísìnyí tó bá yẹ pé ìlú tó ń ṣiṣẹ́ àpítí Ondo State, Ekiti State, ṣẹ́rí gbogbo ọ̀nà tó lọ sí side ibẹ̀ yẹn, any of you tẹ́ ẹ bá support movement náà ṣe. Let me just leave it like that for now. Ní tí mo rí, mo ti sọ state mi o, ẹ̀wọ̀n kó sọ pé mo wà ní Èkó ní tí ó ti lé bí 3 weeks nísìn. Bọ̀ mo jàǹfààní pé olóyè lọ sọ́nà òkè lọ́rùn àtẹ̀lé wọn lọ. Lára ẹ̀ nísìn, yàtọ̀ sí mọ́tò tiwa, I think it's about 5 cars no develop one fault or the other due to no road at all. The roads that we traveled on, bí ayé àwọn bàbá owó lọ́wọ́ lọ ti ṣe títí yẹn gbẹ̀yìn. Mo rò pé gọ́ọ̀mẹ̀ntì dé gbogbo àwọn ibi tá à ń sọ ẹ̀ rárá. And I ask myself, ṣé irú àwa ìtaba tá a bá jà fún tá à ń jà fún ẹ̀, ṣé a máa wà láyé ṣá tí bẹ́ẹ̀ yẹn máa fi rí development? Ní tí mo rí ní Ọ̀kà, Àkóṣá, Ọ̀kà, ìgbà táwọn sọ́dọ̀ àwọn olókà, ta fi padà wá sí Ọ̀wọ̀, ta tó dé Èkìtì, lọ́dọ̀ àwọn bàbá Èkìtì. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, ẹjẹ́ àbọ́kù lọ. Ká béèrè fún ẹ̀tọ́ lóyè Ìgbòho. Ká dẹ̀ má fi movement ìṣeré. I know reason now why the Bonitiri was sent down to destroy what Baba Akintoye was trying to put forward. Don't be deceived. The Yoruba land is in serious trouble. Our vehicle was the one that was leading in the front with our security, Tatelewa. But I was seated next to Igboho all the way through the journey. And each time I look at his face, I could see pain. Just like the man would do Baba Akintoye, no. All I saw in Igboho's face was pain of Wanishimori. This is what our people are going through. I think maybe they just wanted me to witness this as well, because tí bá travel pẹ̀lú wọn, mo kí ẹ̀gbọ́n mi. Okay, Bamiki, that's my my brother. Eshegoni, Sumbo Koiki. Bamiki, I'm Kukuno. I'm trying to see where to start. Kí lè ṣàlàyé fún Ìtẹ̀wànílé. I'm not talking to Ìtẹ̀wànílé because Ìtẹ̀wànílé, you have been messed up completely. That's what I see now. But àwọn tó wà ní diaspora tẹwá láti Ekiti State, Ondo State ni mo bá sọ̀rọ̀ precisely now because state méjèèjì yẹn, then Ìbàràpá, gbogbo Ìbàràpá méjèèjì pátápátá àwọn ni mo bá sọ̀rọ̀.
at the moment. I don't think you will ever see government ní gbogbo bẹ̀yẹ pátápátá. Bàbá wa kan béèrè pé ló ní ọdún kan StreamYard yẹn ká tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. We are still raising the fund, which is the priority. But I have to keep going back now into the conversation itself. What the politicians in the Southwest have done in the lives of our people, it would take many years for them to understand the pain that they've caused. One more fee àwọn èèyàn wa sí situation tó wà nísìn, so that our people will not be able to look them in the face. The politicians are the enemies of Yoruba land. Láti 1999 títí di wákàtí, for the fact that, let me start from Ìbàràpá, mo kí gbogbo àwọn ọmọ Ìbàràpá pátápátá, mo dẹ̀ kí gbogbo àwọn ọba. This is not a full program, but I just have to come out and do this briefly because I am still doing a lot of editing. It's a deliberate act that Yoruba land is facing this serious problem. This is now beyond the social media. You can only see it when you go there yourself. The pain of our people, what they have to go through. And if we decide that we should let them be, are we really fair on them? I don't think so. Apart from the insecurity that has now become a serious threat, Nile Yoruba, I am not sure why most of the radio station and all the medias in the Southwest, they are not giving us the true picture of what our people are going through. We are talking about our, we are people who are wake up in the reality. I now understand why media like our own will struggle. Muki, Pastor Emmanuel Toba, I appreciate you, sir. Because on my way, what we are saying here is the truth and nothing but the truth. Our people are suffering. And their suffering is a very big one. But I want to connect to Twitter space I'll keep trying until I get it going. I don't know what's going on. I'm trying to bring it in like and come. Moki Professor Akitoye. There's nothing you can tell me now that when Nigeria in my work that I'm going to accept it from any one of you, especially in position to a soro. Kò sí ọ̀kan tẹ́lẹ̀ sọ fún mi o pé Nàìjíríà máa ṣiṣẹ́ fáwọn èèyàn wa.
Nàìjíríà ò lè ṣiṣẹ́ fáwọn èèyàn wa. Kàkà kí Nàìjíríà ṣiṣẹ́ fáwọn èèyàn wa, it has become the obstacle in the lives of our people, and it is important that we allow Nigeria to dissolve now. Mo máa ń sọ níbí báyìí ní gbogbo ìgbà pé kò ń ṣe pé àwọn tó ò fẹ́ support wa wọ̀ sí, wọ́n fi sentiment sí. We know that there are people that can support this platform with serious money, but ẹ lọ kọ́ ilé síbi tí kò wà develop, ẹ lọ ra ilẹ̀ síbi tí most of you cannot live there. Majority of the diaspora that are investing back home, you will not be able to live the kind of life then build abroad. Kódà ṣe máa sponsor Igboho tó máa fi lọ sí state yìí, ẹ̀rọ kò easy láti bá káàkiri ni. Owó là ń sọ ní state, ẹ̀rọ sọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ ní bíbá. Àná nílò owó ní sàn tí sọ̀rọ̀ nípa owó. Ṣé Igboho nìkan ló máa lọ? Ṣé Igboho nìkan ló máa lọ? Tó bá lọ yẹn kò ní gbé mídíà dání, kò ní kọ́ àwọn èèyàn dání. Igboho nìkan ló kọ́ máa káàkiri. À ń sọ̀rọ̀ owó ní bíbá. Ọ̀rọ̀ owó ní àkọ́kọ́ sọ. Kò síbi tí Igboho lè lọ. Owó tẹ gbé fún Igboho dà. Account ló ti pa ẹ̀. I know how much he has spent so far in the last Sunday, Monday, Tuesday. Ọjọ́ mẹ́ta ìrìnmọ̀mọ́ ẹ̀ tó jáde láre. Sẹ́mà ti sọ̀rọ̀ kí Igboho lọ sí everywhere. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ bá ṣe fẹ́ raise owó fún iléeṣẹ́ tiwa iná ká lè rówó lò, because owó yẹn gangan ni important part of this job tàgbé dání. Mo ń sọ̀rọ̀ nípa what politicians have done fáwọn èèyàn wa nílé. The magnitude of the damage, I cannot assess it in the 3 days tí mo jáde, but tábà gbé lọ tágbébọ̀ àti pé ó dà pé ayé àwọn bàbá Awólọ́wọ̀ nìkan ni wọ́n ti develop ilẹ̀ Yorùbá. After àwọn bàbá Awólọ́wọ̀ mo rò pé development kankan dé ilẹ̀ Yorùbá mọ́. I don't think so. Gbọ́ mi dáadáa. After tí àwọn bàbá Awólọ́wọ̀ ti lọ, after gbogbo western region yẹn, kò sí kankan tó ń jẹ́ development mọ́ nílẹ̀ Yorùbá. Inú ẹ̀dẹ̀ ni a ní kẹ́ sponsor ìrìn àjò yìí dáadáa, but ẹ lọ ra ilẹ̀ síbi tí kò ní sí development títí tí púpọ̀ ní wa máa fi kú. Kábàṣì wà nínú Nàìjíríà ni mo mìnú. Abájọ wọn understand ní sídá kan máa ní àwọn kọ́lé, àwọn gbé fáwọn kan tó ń gbé bẹ̀ wọ́n sanwó-lé. Báwo lọ ṣe fi sanwó-lé? Wọ́n níṣẹ́ tó fi sanwó-lé. Ṣáwọn iṣu tó ń tà lójú títì yẹn pẹ̀lú epo yẹn, ìjọ ènìyàn kan máa ra iṣu túbà ẹyọ kan tó tó kó máa ra 200, but right there iṣu pọ̀ nílẹ̀ because at time àsìkò yam festival la wà nísìn. Kábíyèsí wa Olúpòtì of Ìpòtì, mo kí kábíyèsí. Wọ́n ní yam festival lọ́la ní Ìpòtì l'Èkìtì. Ẹ̀yin diaspora ẹ bá nílẹ̀ Yorùbá business nìyẹn, but nínú Nàìjíríà ẹ lè ṣe no business kankan tó máa work. You can see it there. Ṣé fún Ìbàràpá for 6 hours I could not be on internet for 6 hours. Wọ́n ní ẹ̀yà lọ dúró síbi ìbàdí kátẹ́gùn fẹ́ sí bàbá Koiki ẹ bá wà níbẹ̀ yẹn ẹ dúró síbi ilẹ̀kùn. I don't know why the diaspora have become obstacle to this movement.
The diaspora that have become obstacle to this movement. Ṣé gbogbo àwọn tó náà ti gba country má dáhùn yẹn lóhùn. Àwọn diaspora tó náà ti gba country tó wá láti Èkìtì àti Oǹdó. Ìròyìn tọ́jú àmójúbà bí báwo lẹ ṣe máa ń sọ òun lọ̀rọ̀ yẹn. I am not scaring you not to come back home. But ẹ gbọ́dọ̀ dira dáadáa. Ẹni máa wá lé o tó jẹ́ diaspora. Ẹ gbọ́dọ̀ prepare for any eventualities. Ò bá gun mọ́tò tuntun, ò bá gun mọ́tò àlòkù, ò bá you must prepare for every eventuality that can happen while you're on the ground. Mo kí màmá mi dáadáa. Látàárọ̀ mo fẹ́ sanwó mechanic a lè connect pẹ̀lú First Bank for over hours. Ó sún mi mo rí rẹ́rì. Mo fẹ́ send owó sáwọn ọmọ tí mọ́tò wà lọ́dọ̀ mechanic. Mo lówó díẹ̀ kò ṣe owó tó pọ̀. Gbogbo owó tó wà ní àkáǹtì yẹn kò tó 300,000 naira. Wọ́n dẹ̀ bí làwọn ẹni 165,000. The First Bank open. Èmi mo lówó mi, owó mi ni èmi mo ní. Báwo ni mo ṣe lè ìyàn kan ṣe wá ń sọ pé ẹ̀wọ̀n ṣe rí màmá mi ti bẹ̀ mí gan pé kí n jọ because I was very hot tó bá pé bí ṣe fi wá ṣe program tẹ́lẹ̀. But màmá mi bẹ̀ mí lóun mọ̀ pé mo wà pained pẹ̀lú nǹkan tí mo ń ṣàlàyé fáwọn pé mo pàdé lọ́nà kankan. Bẹ́ẹ̀ni ìròyìn kò tó àfojúbà ẹ̀ṣẹ̀ gan ni àkémi kò Yorùbá dáadáa. Wọ́n wá ní wọ́n ṣe rúbà bí a tún lè máa rí rúbà lò tó bá tẹ̀ pé rúbà la fi ń sanwó àbí tó bá yẹ pé rúbà ní mẹkáníìkì yẹn náà ní ta fi send owó síra wa ṣe mọ̀ pé First Bank tí Ọ̀tẹ́dọ́lá ó dà pé òun ni òun ló dé nísì ó dà pé òun ni the biggest shareholder. Ó gbówó tèmi sápò fún 5 hours ó fi ń ṣe transaction lórí stock market. Èmi ò rówó lò a kò ṣiṣẹ́ mo tẹ̀ kọ́kọ́ rò pé bí iPhone mi ni mo upload gbogbo tó wà lórí iPhone mi tán kò tún ṣiṣẹ́. Mo lọ sí báǹkì mi ti UK Tide open, mo lọ sí Virgin open, mo lọ sí PayPal open, mo tún padà sí kódà Opay open. Abájọ tí gbogbo ṣe ní Opay account. Opay yẹn ni màmá mi send owó sí. Mom sí mi ló ṣe ọtí ní game ó ti mọ́ mi lára mi. Màmá mi ṣe wá send 200,000 naira sí mi láti London láti fi bail me out. Pé mo fẹ́ sanwó mechanic tí mo lówó l'account nínú Nàìjíríà. Mo understand ẹ̀ gbà mí kẹ́. Owó mi ni. Mo ní 262,000. Wọ́n bill àwọn ọmọ mi ní 165,000. Owó mechanic mo tẹ̀tí sùn. Mo ti fẹ́ ṣe program yẹn látàárọ̀. Bí ṣe múra náà ni. Bí ṣe mògì àtẹ̀yìn tí mo jẹ mo kọ̀ sùn sórí tí àyẹn ni. Àwọn ẹ̀ wá ń pè mí mechanic ní owó kọ́. Èmi ti sùn lọ. But kan wọ́n ní special number mi kan. Òun wá pè ètò jẹ́ team leader mi pé ọ̀gá pé àwọn tí ń pè yìí mo ní mo sùn ní wọ́n náà mọ̀ bẹ́ẹ̀ wọ́n ní owó yẹn 165,000 mo know that mo ní mo ti fẹ́ send owó náà látàárọ̀ láti àárọ̀ láti 7 ààrẹ access sínú bank láti rówó gbà jáde. So ìwọ diaspora tó wá ń sọ pé Nàìjíríà máa dá ó lè kówó bọ̀ tó bá kówó yẹn sínú bank tí nǹkan kan bá ṣẹlẹ̀ tẹ ní ìdówó láti gbà jáde kí ló máa ń ṣẹlẹ̀? Mo rí bẹ́ẹ̀. Wọ́n á ṣe pé màmá mi ní London mo ní sáwọn ní owó tó lè yá mi. Wọ́n ní Mr. Koiki only Opay we dey use now. Ìyẹn náà tún ní limit. Wọ́n á ṣe pé màmá mi pé sáwọn ní
náírà tọ́pọ̀ lè yá mi máa dá padà fáwọn. Wọ́n ní kí n má rí pé máa dá padà. Àwọn kan ti fi fún mi lówó, ṣé mo rántí pé àwọn sọ pé àwọn máa fún wa lówó lórí program. Àwọn dẹ̀ fẹ́ fún olóyè náà ní owó epo níwọ̀nba kékeré, báwọn máa send 100,000 sí mi tẹ́lẹ̀. Kódà ní tó máa ṣẹlẹ̀ nísìnyí pé èlò ni mo need 200,000 pé owó target is 165 or 170 ni máa send sáwọn ọmọ yẹn. Ó wá send owó yẹn sínú OPay. Mo ṣe wá fi OPay yẹn send owó yẹn padà sí Àkúrẹ́. Ẹ wo dé ayé, ṣáyé tẹ̀fẹ́ kí mi wá gbé nìyẹn. After 25 years of democracy. Irú ayé yẹn lẹ wá expect. After 27 years, tèmi ti gbé nílùú òyìnbó, màá wá sí ìlú kan, màá wá gbé níbẹ̀, mọ́tò mi wá break down, màá fẹ́ send owó for 7 hours. Owó gbà jáde. Owó mi ni, kò ṣe pé mo lọ yáwó, owó mi ni o, kò ṣe owó tó pọ̀ o. So tí bá wà lọ́sítù náà tó bá náà need owó, àbí tí family mi kan wà lọ́sítù, wọ́n á fi fowó ránṣẹ́ sí wọn. Ṣé màá kódà ó dé stage kan mọ́ àbí kí n tún wá sórí social media náà, màmá tó bí níṣì gbọ́dọ̀ lówó lọ́wọ́ kí n tó tẹ̀ wá complain fún àwọn ará àta, jẹ́ n kọ́kọ́ sort it out. Ẹni tó bá tẹ̀ wá fẹ́ dáwó yẹn padà fún wa o, mo wá pé màmá mi ní London, mo wá pé 3,000 miles away. Mo lè polóyè wa, ẹrù tó wà lórí olóyè pọ̀, tí bá pẹ́ ìyẹn la ṣe ẹ bá wa ṣe àkáǹtì olóyè so that a lè tẹ̀ rí owó náà. Ṣẹ́ni tó lówó lọ́wọ́ la máa lọ́wọ́ àbẹ̀rẹ̀ owó lọ́wọ́ ẹ̀ tí mo dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń dá rìsíìtì ilé epo, rìsíìtì ẹ ṣáà rí wa nígbà táwọn ẹnu ilé epo, ẹ ṣáà rí wa kò ṣáà ṣọ́fẹ́ nu olóyè Ìgbòho ṣá ó yá gbẹ́po lọ́fẹ̀ẹ́ kó máa lọ. Ẹ̀yin wá náà lówó lọ́wọ́, ẹ̀yin invest sílé. No, àpapọ̀ lẹ́yìn invest sí náà, ẹ bá sọ fún mi. Ó yẹ ká invest sí Ìbàràpá lóòótọ́, but dead completely, kò sí nǹkan tó ń ṣiṣẹ́. Wọ́n mọ̀ fìyà jẹ àwọn ọmọ yẹn àti gbogbo àwọn tó ń gbé dà, àwọn ọba gbogbo wọn pátá wọ́n fìyà jẹ everybody. Ẹ wo geographical party bẹ̀yẹn, ẹ wo tropical ẹ̀, ẹ wo òun ní, ẹ wo àpáta ní, bá ṣe ń lọ lóyè àríṣorí. Ìjọ káwọn òyìnbó kún bíbá ẹ kọ́ máa ṣe fàájì, kọ́ máa sanwó fún wa. Àwa ṣe wà ń lọ ṣiṣẹ́ ẹrú fún òyìnbó níta. Okay, 26 years of democracy. That's 1999. I am still asking, I hope we will teach Yoruba. Our conrobo she exists. Àjọ táwa kan bá gbé lọ báyìí pé ká gba country yẹn tán, àwọn kan tó fẹ́ dára padà sẹ́yìn, ká gba restructure, ká gba regional. How can you have money in your own account and you can't access it for more than 7 hours? No, show make sense. Ṣé ó make sense pé owó tó wà lákàntì tiẹ̀, personal money tiẹ̀, kò ṣe pé ìlú yẹn wà in war. Èèyàn kan sọ pé Nàìjíríà kò sí at war, àti wà ní ogun because owó nísìn àdé access ẹ̀. Ilé òtún ṣayé Buhari lélẹ́yìí, ayé ìjọba Jagaba ọmọ olójú ọdẹ. And we are demanding freedom for Igboho. Igboho's freedom is no longer in Amama, no. And that is the reason why Igboho decided, well, I want to do, but this is the time now that everybody needs to speak up. Because offense Igboho commit, kò tí sẹ́ni kankan tó wá ṣàlàyé fún wa. Igboho tẹ́ ń sọ yìí o,
offense tó commit lélẹ̀. Àbá máa ń sọ àwọn kan á jókòó sórí social media, ṣe passport ló kàn, ṣe Yoruba ló kàn, ṣe kí. When we should start our own ecosystem within Nigeria, ká cripple ẹ̀ mọ́lẹ̀, kí security wà, kọ́ fún Ìgbòho ní security, kọ́ wa mọ̀ pé tọ́ba fún ní security wọ́n mọ̀ pé ìyà ebi á kúrò. Àwọn ará Ìgàngán dúpẹ́ lọ́tún lósì, they are excited. Mo ní ibi tí Sẹ́ríkì Ìgàngán wà tẹ́lẹ̀, wọ́n ti sọ gbogbo ẹ̀ di oko pátá, wọ́n ń gbìn nǹkan ní soya beans, cassava, àárín gbogbo ẹ̀ tó ń gbé jáde nínú. Nígbà tí màmá mi ti wá send owó yẹn tán, mo tó wá lọ sórí First Bank, ó ṣẹ̀wá ó kù. Màá ní ẹwu jágbajàgba bank. Ṣé báńkì lélẹ̀? Ṣáwọn tó operate báńkì ṣé wọ́n ń ṣe deliberately ni? Because tí bá jẹ́ pé báńkì tí wọ́n lọ ti wà tipẹ́tipẹ́, a dẹ̀ ní access owó wa for 5 hours, kí ló ń fowó mi ṣe? Wọ́n fi ń ta gẹ̀lẹ̀dẹ́. Mo náà tẹ́ wà ní ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Èkìtì, Oǹdó, ẹ̀sùnmọ́ bíbá ní ẹ̀yin la bá sọ̀rọ̀ torí ìlú ìlà lọ. Mo sọ tó wà lé o, ẹ̀yin diaspora, Oǹdó, Èkìtì state, ẹ bá mi pè wọ́n wọlé. Kẹ́ wá bá mi sọ níbo lẹ pé ibi tí development wà láwọn state yẹn. Mo ń wà Àkúrẹ́ airport báyìí, mo ní kò jẹ́ airport lélẹ̀. Wọ́n ní Àkúrẹ́ airport, wọn kò jẹ́ airport. Èyí tí mo fún àmọ̀ pa Àkúrẹ́ airport ni pé bí àgbà tí Jagaban wá láìpẹ́ yìí, gbogbo àwọn flag Jagaban tó káàkiri láti kódà airport yẹn agídí lẹ máa fi rí airport yẹn signboard lásán ni mo sọ. What does it cost to put the signboard properly? Signboard airport Àkúrẹ́ airport. Ọmọ Ondo wa náà wọ́n invest in Ondo state. Your airport is non-functioning. What's going on? How did we get to where we are? Àti mọ̀, báwo la ṣe fẹ́ jáde? Àti mọ̀, àwọn kan dẹ̀ jókòó, wọ́n jókòó sí abroad, tó bá bẹ̀rẹ̀ meeting ní báyìí, popopopopo, àwọn tí mi wọ́n sì wà l'Ákúrẹ́, wọ́n lè gbéra wọn ní báyìí again, mo fẹ́ kọ́ rìnrìn alẹ́, ó dijọ́ kejì. Bí wọ́n bá tẹ̀kọ́ pátá mẹ́ta jáde àti boxers, àti plan pé báyìí la ṣe ń lọ, emergency ti ṣẹlẹ̀ nísìn, ó ti change gbogbo plans. Wọ́n níyàwó nílé, wọ́n lọ́mọ nílé, èyí tó ní níyàwó, ó ní girlfriend, wọ́n sacrifice. Ìgbòho sacrifice. Ṣé gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ̀ ti Ìgbòho tó ń kó lọ ni? Ta ló fún ọ lówó? Ta ló ń sanwó fún wọn? Àwọn tó ń wa Ìgbòho, àwọn driver ẹ̀. Ẹ bá wa ṣe àkáǹtì Ìgbòho kó lè rówó fi tọ́jú àwọn ìtọ́ wà lọ́rùn ẹ̀ ti pọ̀ jù. Ilé epo ẹ̀wọ́ tí mo rí ọkọ̀ ọgbẹ́ signboard báyìí kó má tẹ̀kún bẹ́ẹ̀ o. Yàtọ̀ sí mọ́tò bàbá tó jẹ́ àwọn Hilux, gbogbo àwọn mọ́tò tó kù ní mo bá kànú. Ìyà tá à ń fáwọn mọ́tò yìí jẹ. Mọ́tò márùn-ún ló develop fault. One fault or the other. One fault or the other. Títọ̀dọ̀ tiwa head gasket pam ló lọ. Ọkọ̀ọ̀kọ̀ change tire. Because nígbà tá a dé Ọ̀wọ̀ Palace, mo kí kábíyèsí, bàbá dáadáa, mo kí yan kábíyèsí. Mo ń bọ̀ wá jẹyàn, àráyè jẹyàn yẹn. Kábíyèsí, mo ń padà bọ̀. Ilẹ̀ Yorùbá ní àwọn ò ní sá fún ilẹ̀ Yorùbá, ilẹ̀ bàbá wa ni kò sẹ́ni tó máa ní ká sá fún. Ẹ̀yin lẹ máa sá lọ. A tún padà bọ̀.
èmi ọmọ mo ní èmi ni the last man standing lórí ìrìn àjò yìí mo sọ fún Ìgbòho mo ní màá dúró tì ẹ́ kò ń ṣe pọ́nmá ní ìṣó ń bẹ̀ ṣó ń lọ ibo là ń lọ Kogi ìṣó ń bẹ̀ àjọdé bẹ̀ èyí tó bá gba ètùtù àfúnlé tútù èyí tó bá gba àbẹ́là àtàn àbẹ́là èyí tó bá ní ká ṣe fruit àáfàdúrà tí a máa lọ a máa bọ̀ Fúlàní kò lè máa dẹ́rù bà wá lórí ilẹ̀ wa ká má lè padà wọlé kí ló dé kí la ṣe àṣẹ kọ́kọ́ náà ṣèbẹ́ ti gbọ́ tí ọba Solomon sọ̀rọ̀ lánàá mo ṣẹ̀wó tó lè ní ni ó náà wọ́n tẹ́ mọ̀ pé wanted sí wà lórí olóyè ó náà rò pé wọ́n ti yọ wanted kúrò lórí olóyè òun tẹ́ mọ̀ pé wanted sí wà níbẹ̀ Abba Kyari abẹ́ ti gbàgbé ṣé mo pronounce it dáadáa mà Abba Kyari wọ́n máa ń kọ́ gbọ́ ara Amẹ́ríkà wọ́n rágàbó wọ́n ní kó lọ sẹ́wọ̀n fún bí ọjọ́ mélòó kan nínú air condition oúnjẹ pizza oúnjẹ tọ̀ìtọ̀ì ó ń bọ́bìnrin sùn nígbà tó wá ṣe oṣù bí mélòó kan wọ́n ká ìsùn kékeré mọ́ lẹ́sẹ̀ wọ́n wá náà release ẹ̀ ó wà lórí ẹ̀ báyìí àwọn ọmọ Èkìtì àtọmọ Oǹdó ni mò ń bá sọ̀rọ̀ ìlú yín la lọ ẹ̀yin wá ń wà against Ìgbòho kò ń ṣẹ́yìn tẹ́tí accept ni mò ń sọ àwọn tó ń wà against ni mò ń bá sọ̀rọ̀ mo kí bàbá mi tí ó gbogbo ẹni mò ń kí the line is open abáre tó fi pè wọlé mo wá ṣe program appeal fundraising mo wá ṣe bàbá mi tí ò ti sọ pé Koiki gbá wáyàn mẹ́wàá èmi lẹ́yọ kan fún mi léyàn mẹ́sàn-án sí máa táwa tẹ̀ kọ́kọ́ máa gbé bọ́dì ní díẹ̀ mo ṣe wá ń pe London mo ní 260,000 naira ní First Bank ààrò owó lò mo ṣe wá ń pe màmá mi kó fowó ránṣẹ́ ká fi sort out mọ́tò tí gbogbo yín rí táwọn ọmọ yẹn wà nú ẹ̀ táwọn kan tẹ̀ létà lọ́sẹ̀ fún mi lọ́dẹ̀ pé má dẹ̀ sọ fún mi tó ń wa mọ́tò ẹ̀ náà kó slow down díẹ̀díẹ̀ torí àfẹ́ accident kankan. àwọn staff yìí ni wọ́n ti get stock wọ́n wà lákùrẹ́ báyìí staff Koikimedia gbogbo wọn pátá wọ́n wà lákùrẹ́ báyìí ibẹ̀ lọ́sùn mọ́jú lánàá àgbòtẹ́ fún wọn. àwájáde àwọn sọ pé a nídìí owó àwọn ọ̀pá lè fọkọ̀ sápẹ̀ wọn ní kí ló fẹ́ fowó ṣe mi ni mò ń náwó yẹn ṣé gbogbo yóò ríṣẹ́ drone yín nísìn tẹ́ ẹ̀ bá ra drone yẹn fún wa nísìn ṣé ẹ̀gbọ́n ẹ̀rí wọ́kítọ̀ àná àwágùn àti ẹ̀ní wọ́kítọ̀ èmi náà tẹ̀ ìgbàgbé pé ẹ̀ka àwágùn ní wọ́kítọ̀ wàláhì àná mo ṣe ìgbà kan lọ́wọ́ àbíjọ Sunday ẹ bá mú wọ́kítọ̀ yẹn mà àwágùn àrùn tí ra wọ́kítọ̀ kí a ti gbàgbéra níbi tí mo ti há gbogbo wọ́kítọ̀ tán personally àrùn ti gbé wọ́kítọ̀ dání àwágùn ní wọ́kítọ̀ àná mo wá gbà kan lọ́wọ́ àwọn ẹ láti máa fi control wọn. nígbà tó yẹ pé ìfẹ́ táwa ní làwa fi ṣe èèyàn kan dẹ̀ jókòó sórí social media wọn ni wọ́n ti ń dáwó fún Koiki ó ti kówó jẹ ó ti ṣe kinní kan I wonder pé why are we like this ẹ̀gbọ́n tó bá Solomon sọ tó jẹ́ kí olóyè Ìgbòho kọ́ sì gbé wanted lé lórí ó dá òkè ò nífẹ̀ẹ́ àti mọ̀ ó ti ń sọ̀rọ̀ jù ẹ̀kọ́ ìkẹ́mà ẹ̀kọ́ Ìgbòho sọ̀rọ̀ ó ti yes olúkálukú ló ní tiẹ̀ lára but ṣé n tí Ìgbòho ń sọ yẹn tó rọ́ǹgì ni ṣé n tí Koiki ń ṣe pé mídíà tó ń pariwo self determination tó rọ́ǹgì ni kí la ṣe. Lai Muhammed ọmọ Yorùbá kò gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá ọmọ Fúlàní òun kọ lẹ́tà sí Google ó ní ọ̀dà kówó tó ń gbà lórí YouTube yẹn ọkọ̀ bá channel wa jẹ́ àwọn máa wà ní field àwọn kan tó wá lo fídíò wa àwọn staff ni wọ́n ṣe wàhálà wọ́n ti get stock ní sí àwọn kan dẹ̀ lo fídíò mi ẹ̀ tún ní credit ẹ̀ jẹ́rìí pé kò dáa àwọn ọmọ tó ń ṣe wàhálà yẹn nìyẹn èyí ń pawó lórí ẹ̀ dispute àtẹnukẹ máa lò ẹkọ bá wa kírẹ́dìtì pé fídíò yìí no matter fídíò ọ̀nì tí gbogbo wọn lò yẹn tí ọ̀nì ṣe àdúrà fún lóye èmi lè ní rìkọ́dẹ̀ gbogbo wọn lò ní sìkò sẹ́ni tó kírẹ́dìtì. ok ìparí ọdún yìí náà ni management ń ṣiṣẹ́ lé lórí ó kù díẹ̀ kí ló wà níbẹ̀ fídíò yìí Koikimedia adúpẹ́ òun ló ní o wọ́n fẹ́ tí mi ṣubú
nígbà tá fẹ́ record video yẹn torí security yẹn ń ṣe kékeré nígbà tá dé Ọ̀dájérò kábíyèsí o kí bàbá wa Ọọ̀ni òrìṣà mo kí Òṣùpá mo ráyè dágbó Òṣùpá yẹn wọ́n tì mí tán gbogbo ẹsẹ̀ mi ti bó pẹ̀lú pé èmi náà fún mi ní gbogbo ẹ̀tọ́ tó yẹ kán fún mi gẹ́gẹ́ bí ẹni tó tẹ̀lé olóyè but the pressure àwọn tó nífẹ̀ẹ́ olóyè ó ti pọ̀ jù ìyẹn la ṣe ń sọ fún Jagaba ẹ fi freedom ẹ dá padà fún èèyàn mi pé èyí tó ń béèrè fún ó lóun ṣe mọ́ ẹ fún lẹ́tọ̀ọ́ ẹ fún ní freedom ẹ. mo sọ fún yín pé kọ́kọ́rọ́ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ẹ̀ ọbẹ̀ Elédùmarè ni ó ti gbé fún Ìgbòho ẹgbẹ̀fẹ̀fílẹ̀ mo wà ń bẹ̀ ni látijọ́ Sunday àbí títí di èní mo rí genuine love tọ́ wọn ò nídòwó Ìgbòho gbogbo ẹ̀kọ́ la máa sọ lórí social media tó bá súnmọ́ bàbá kí ló tún dúró de ẹ̀yẹ já gbóhùn sókè ẹ̀yẹ sọ̀rọ̀ ẹ má wá sí Ìbàdàn ẹ má wá sí Kwara ẹ̀yẹ sọ̀rọ̀ káwọn tó ń tọ́ ẹ̀gbọ́n tí bàbá wa sọ lánàá àwa náà mọ̀ àwọn bàbá yẹn ń bẹ I pray that this journey of freedom for Igboho agbọ́dọ̀ gbọ́ result ẹ̀ mo fi pé bàbá ẹ̀ but gbọ́dọ̀ pé rárá because àwọn èèyàn spark pé bàbá kí lẹ́ni ẹ̀rọ arí ní Ìbàràpá ẹ sọ pé ẹ̀sìn wanted tẹ́lẹ̀ bá wà wanted kókó wanted gbogbo wa ní táwọn èèyàn sọ nísìnyí yẹn pé tí Ìgbòho bá wà wanted kókó wanted gbogbo wa ìyẹn mo ṣe sọ pé ṣó possible pé Tinubu lè pa gbogbo 60 million ọmọ Yorùbá tí Ìgbòho bá fún wa ní go ahead kò possible ẹ̀jẹ̀ máa sùn ní àdẹ̀fẹ́ kí ẹ̀jẹ̀ ta sílẹ̀ látara pé à ń béèrè fún freedom à ń béèrè fún self determination but ẹ bá ní pé ògúnfẹ̀ àbí tó bá ń tilọ tó bá dé nìkan ọ̀nà máa yí padà ẹ máa ń jẹ́ kó dé stage yẹn. mo rí àwọn fine girls that's Ìgbòho wọ́n ní bàbá kí lẹ fẹ́ káwa ṣe ọmọdé mo rí àwọn church tó ń cyber ta nínú church pé wọ́n ní tó tán fà tó ń fi services sílẹ̀ tó ń jáde àwọn ọmọ kéékèèké tó lo àwọn ọmọ mùsùlùmí so that means pé ìrẹsì pé ọ̀rọ̀ Yorùbá nation freedom for Ìgbòho insecurity kò ní kankan ṣe pẹ̀lú religion nìkan gbogbo àníyàn jẹ́ mo dé àwọn ọmọ Èkìtì mo lẹ́wà sí ẹ̀sán bíbá abájọ tí bàbá Èkìtì bá ń sọ̀rọ̀ èmi náà rò pé bàbá yẹn máa ń ṣeré ni mo á rí first hand ẹ̀mọ́ tó máa ń pè ní VIP poverty tó wà nílẹ̀ Yorùbá VIP poverty VIP ìròyìn kò ṣe kí ni ẹ bá ń parí ẹ̀ tí bàbá Kékeré ń jà fún nìyẹn tí mídíà àwa náà wá ń jà fún àwa máa ń ní ẹ fún wa lówó àwa ní kí ló fẹ́ fowó ṣe ẹni yẹn dẹ̀ ń kọ́lé sílùú ẹ̀ níbi tí kò sí títì níbi tí kò sí iná ẹ̀yàn Èkìtì wà ń bẹ̀ ìlú dáadáa wàláì tàláì súnmọ́bìláì làásìláhùwà tí wọ́n bá tẹ̀ kọ́kọ́ ní ká lọ ẹ̀xpẹ́rímẹ́ǹtì ilẹ̀ Yorùbá ní Èkìtì àtòǹdó 2 years tí gbogbo wa bá jókòó pé wọ́n fún wa ní Èkìtì àtòǹdó pé ká kọ́kọ́ mú yẹn ká lọ fi ṣe experiment ní tí mò ń rí èmi ò lè gbé ní Jẹ̀bú mọ́ ọ àwọn olùgbé Jẹ̀bú ni máa gbé ní Èkìtì yẹn mo ń lọ gbé àtòǹdó mo wo view yẹn báyìí kí lè léyìí no kí là ń ṣe láàbùrọ̀dì nù òyìnbó àti kí n má ṣe gbèdé mi rárá
No, kí là ń ṣe ní no, kí là ń ṣe l'Amẹ́ríkà àwọn ọmọ Èkìtì. Èkìtì dé l'Amẹ́ríkà, kí ni kàn wá l'Amẹ́ríkà, Èkìtì dé in London, Èkìtì dé in UK, irọ́ ni gbogbo ẹ̀, ilẹ̀ Yorùbá ló dùn. Ẹ̀rí bí ṣe wà pẹ̀lú ọba lánàá ni, tínú mi ń dùn, ẹ̀rọ ọba Olúkòtì tí mo dúró tó bá báyìí, inú mi wá ń dùn, ara mi tún ṣèkèṣèkèṣèkè bá ọba ilẹ̀ Yorùbá lélẹ̀. Omi táàfù ni, wọ́n ṣẹ̀ tó bá mílẹ̀ wá ni, ẹ bá ń connect mọ́ wọn, lọ́nà connect, àwọn olóńgbò bá yín ránṣọ, àti fún ní télọ̀ tó máa bá yín ránṣọ, ẹ má tó káàkiri, omi táàkù tí ọ, ẹ lọ sórí Instagram. Mo tẹ́ mọ́ tí mo ti fẹ́ bẹ̀rẹ̀, mo mi ta ti fẹ́ parí ẹ̀. First class poverty ó bẹ nílẹ̀ Yorùbá, bọ̀ èyí tí mo rí ní Ìbàràpá, àní mo ò lè access internet, àní over 80 gig data. Ó ní stage kan mo ní ìbá mi, kí la máa ṣe báyìí, mo ní àbí network mi tún wà. Or that you will get another network. Or the network meta. I want to switch the network. Hey, and you had a joko. You had joko on social media. Hani Igboho, Kinikan, Koiki, Baba Kitoye. To the one way, in Roma in danger. See, I think Basile. Ṣẹ́yìn ìtẹ̀bá wa lè máa ń dẹ̀rù ṣá, àpapọ̀lẹ̀ máa ń dé níbẹ̀. Because all I saw yesterday, I am not talking about bíá ẹbá ti kúrò láàrin síìtì yín yẹn, tó bá ń dá àwọn ọ̀dà tó dá síbẹ̀ pápápápá. Mo ní àníká, ṣe dáwà náà travel lọ sí outskirts of outside London. Mo ṣe pé inú Àkúrẹ́ síìtì ni mo sọ, káwọn ọ̀bẹ̀ yẹn wọ́n táyé. I am talking about the remote. Nígbà tá a fẹ́ jáde láti Èkìtì lọ sí Ọ̀ká ṣùgbọ́n ọmọ olúkàmọ́ ní Ọ̀ká. For 1 good hour, no motor is coming, no motor is going. Ọwọ́ dàbí pàwọn nìkan lára ní desert. What kind of life is our people living? Everybody was Èkó wá dàbí London, when Ekiti should be like New York, Australia, New Zealand. So you can't know was stable. Ondo State was stable. Very hard-working people. Benny, Egbomeni, dizzy man. No one should go to bed hungry, as leaders know that. I want Dale. Man, I don't think after Baba Olowo, mo rò pé wọ́n plan anything for anybody more. After táwọn Baba Olowo ti parí tí wọ́n ti parí Western region yẹn, mo rò pé àwọn olóṣèlú yìí tá à ń sọ yìí, tí gbogbo wọn ń sọ yìí, wọ́n plan anything máa yé wa o. Àwọn fi wá jayé gbádùn ni, káwa máa lọ wá wọ́n lórí Instagram, ká lọ máa wọ́n lórí TikTok, báwọn ṣe ń gbádùn. Àwọn fẹ́ máa fi ìgbádùn máa fi là wá lójú. I pray that many of us that are still living in denial, mo mọ̀ pé ẹ dúró tán, but apparently ẹ ní support àwọn aráàlú yìí. Ó yẹ kí aráàlú kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan, ó yẹ kẹ́ máa béèrè pé group wo ni group tèmi ká fẹ́ fọ́ndẹ̀. Kẹ́ wá group tó jẹ́ ti state yín, tó dẹ̀ jẹ́ tó wà in direction and in line with Baba Akintoye àti Igboho. Bó jẹ́ bọ́ọ̀sì kan lẹ́ bá rà fún wọn ni, ẹ rà fún wọn kẹ́ gbé síbẹ̀. Ìyẹn ò ní láti wá through Koikimedia. Ìtọ́ bá fẹ́ ṣe kẹ́ ràn wọ́n lọ́wọ́, kẹ́ máa support wọn níbẹ̀. Only few are doing it. Ẹ wá náà lọ sójú ìgbé ọba tó bá di next year nísìn. Ẹ náà lọ sí Kìnní kan festival. When we should be talking about how to rescue our people from this danger. The danger. Mo ti sọ̀rọ̀ insecurity o, gbogbo tí mo ṣe sọ, poverty mo ṣe sọ o.
mo kẹ́ Yorùbá Nation Láfẹ́ TV ní gbogbo nǹkan, gbogbo ọmọ Èkìtì, àwọn ọmọ Oǹdó, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Ẹ jẹ́ á dìde ká ran ìrìnàjò yìí. Ọ̀ka Àkókó, ẹ ṣé gan ni bàbá mi John. Ọ̀ka Àkókó. Àsìkò tá gbọ́dọ̀ dìde la wà yìí. Àsìkò tá gbọ́dọ̀ gbára wa sílẹ̀ la wà yìí. Àsìkò tá wà yìí. Àsìkò tó lẹ́gẹ́ ni. Wọ́n ń dún màrúmàrú mọ́ wa. Wọ́n ò fẹ́ jẹ́ ká rí lédè sí gbogbo wa pátá. Àwọn tó wà nílé wọ́n ń dẹ́rù bà wọ́n. Àmọ́ ọkùnrin wọn ti yí pé direction tí olóyè bàbá Pító Ìbádùn ti yá, òun náà ló yá. Ràn àwọn kéékèèké, they love too much. Ẹ má bínú pé bí a bẹ ṣe ń rí a ṣe move yẹn, à ń try láti avoid casualties ni. Torí ìbá pẹ́ ju bó ṣe ń pẹ́ síbẹ̀ yẹn, casualties yẹn á pọ̀, a dẹ̀ fẹ́ bẹ́ẹ̀. Mo kí ká mú ní kíákíá, ká kọ̀ dúpẹ́ níbi tí a ti dé sófà. Wọ́n ní local government lélẹ̀, mo wo building yẹn, mo ní kò jẹ́jẹ́ local government. Kí n má dárúkọ àwọn local government ẹ jẹ́ n fi sílẹ̀. Mo ṣe rí gbogbo àwọn kiri tá máa ń ṣò yín yẹn, àwọn pictures pé clinic yẹn tó tó bó ṣe rí gangan nìyẹn o. School tó ń bẹ ní Èkìtì tá gbà kọjá, mo ṣe wá rẹ láìpẹ́ lóòótọ́ ìlú tó ti ń kàwé ní ìlú ìlóòótọ́ is dilapidated. Many schools, many schools, but they are just not anything to write home about. Gbogbo ẹ̀ pátá, gbogbo schools yẹn pátá látòkèdélẹ̀ dilapidated. Gbogbo ẹ̀ pátá yamayama yánmọ̀yánmọ́. Mo kí gbogbo àwọn olórí adé tá ti láǹfààní àti rí, a sì ń bọ̀ wá ṣe ìdúpẹ́ tó pọ̀ fún gbogbo wọn. Mo kí àwọn ọmọ gbogbo Ìbàràpá méjèèjì. Ẹ rántí pé à ń ṣe program yẹn ní tí wọ́n sọ gbogbo àwọn Ayétẹ̀, Làlẹ́tẹ̀, gbogbo ẹ̀, beautiful place, the soil and everything. The poverty in the land is just too much. The future is bright. I can bring that back home now. Only if we exit Nigeria, we can see a true future. The future of Yoruba land is bright. The future of Yoruba land. But I don't see a future of Yoruba land in Nigeria that will be bright. It will never come bright. Because it's a deliberate act to keep our people within the confinement where they are.
I saw all the schools. You can, only your official assessment. Even as we were driving in Monsonya, I am not talking about. You can tell, Money Mori Airport. Hello, Tipa Paro, any color your picture airport. If you ain't doing up where any color your picture, but Koiki today. Can I send picture and see me? Came work with it up. You can tell if the airports that represent the state. What does it cost the governor? Láti gbéṣẹ́ yẹn fún ẹni tó wáṣẹ́. Every month, a máa fún ẹ ní 70,000 naira. But surely signboard yìí, torí Koiki ti wá nísìn, kò gbọdọ̀ parẹ́. What does it cost them? I mean, these are the basic things that could need the. So, Taban sọ pé nǹkan need the rocket science. It's just that. And àwọn tó kọ́ṣẹ́ yẹn wà ní Èkìtì ní Àkúrẹ́ rather, because mo rí Èkìtì Àkúrẹ́ ni mo ń sọ. Àwọn tó kọ́ iṣẹ́ yẹn wọ́n wà because airport road yẹn la gbà jáde. The airport road long way. The road is tight a little bit, Monibaro, but not all the road all the way down. But I'm talking about the signage. This is a new update. Timo Sheshe, Timo Luti fade. This is my own ID card. This is my press card. This is it. I shall update it so that anything bá fẹ́ fi hàn kó wá máa bi mí pé kí ló kọ sí mi báyìí kí n máa ní kéènì òun lọ́rọ̀ Àkúrẹ́ airport yẹn. Nothing to write home about. And I hope the governor will send somebody there tomorrow and look into it back. Not that we are trying to bring the state down, but these are the minor basic things that shouldn't need anything more than. Because the maintenance culture, Nile Yoruba, I can tell that some things were probably, but when we talk about the maintenance culture, zero. For me, pardon, that's okay. And every part of Yoruba land has its own uniqueness. Program here in 2 hours because I'm still knackered. I have a lot of work to do, and I want to go and have my meal. Muke doctor me. We love you for the great support and your input in this movement. We need to buckle up and do more. Our ready to work to liberate our people, but we need you to help us as well so that we can do more and more. And also let us help the body. Don't put the YSDM. I always say it. I've not come for a full program. All is well, but all is not well on the homeland. And the reason why I said all is not well in the homeland is because the media in Nigeria, in the Southwest, have all been, I'm not going to use the word bias, but they've been guarded not to give you the true picture of what is happening in Yoruba land. It's deliberately. State. It's a deliberate act. Don't be deceived, especially with the technology that you sit on the social media and you think your land back home is okay. We drove hours to when you buy.
bá mi gan tí mo wọ́n bá gbà mo kàn wọ́n dà pé kí ni bàbá mi nídìí àmọ́ ògbó àwọn méjì tó wà lẹ́yìn mo sọ fún wọn ló bá ń lọ lájọ́ ń lọ ní tó bá tinú ti yá ní ó níyàwó èmi náà níyàwó mo kí àwọn ìyàwó olóyè kí wọn dáadáa. Imagine your wife has to accept what you want, not what they want. Ẹ ti get ọ̀rọ̀ mi. Àwọn ìyàwó bá accept me pé nígbà tá a ti sọ pé nǹkan táwa fẹ́ nìyẹn. My mom was awake all the way through. Hardly she was able to sleep for hours. The same thing pẹ̀lú ìyàwó olóyè, the same thing pẹ̀lú ìyàwó tèmi. Mo rà àwọn ọmọ ọdún àbá sọ̀rọ̀. Where are you, Dad? Where are you, Dad? I'm traveling. So you expect my children to return back to that Ekiti, Ondo, Ijebu, Ibarapa with low quality life possible. Agbọ́dọ̀ takínú ìtàn lélẹ̀. Ìtàgbéra ni a máa takán dé lẹ́nu. Ẹni máa kú ló máa kú, ẹni máa yè ló máa yè. Èmi kọ́ àwọn ọmọ mi kúrò ní London kọ́ wá sílé o. No, never for now. Kódà tó bá náà fi wá sọrí dé, I would disagree with them. Èmi mò ń sọ ọmọ sọ tọ̀dọ̀ ti yín o, èyí lè kó wọn wálé o. Tó èmi ò lówó security tí máa fún wọn tó máa guide wọn. I would dare not bring my children home right now. No, never. Not in Nigeria. Even that about the movement, no. It's not easy. This is not a country. This is not a life. Ẹ̀wọ̀n bọ̀ àṣẹ 30 December gbogbo yẹn irọ́ ni o. Ẹ̀wọ̀n bọ̀ àṣẹ 30 December àwọn ọmọ London, ẹ̀wọ̀n bọ̀ àṣẹ 30 àwọn America, àwọn Canada. Ẹni kọlu ẹ̀kìtì kọ́ lọ ṣe 30 December. Pẹ̀lú àwọn ará ilé Èkìtì. They are humans. Wọ́n lè máa sọ èdè lóòótọ́, bọ̀ èdè tó ń sọ bó ṣe ń gbọ́ because Yorùbá ni. Bẹ́ẹ̀ ni èdè ni. Ìtàṣe ń pè ní èdè nìyẹn, èdè lórílẹ̀-èdè. Gbogbo èdè tó ń sọ ní Oǹdó, Àkúrẹ́, Ọ̀wọ̀, ìlú Ọmọlúkà, bó ṣe ń sọ mò ń gbọ́. Gbogbo Koikimedia, àdúpẹ́, gbogbo tó ń sọ mò ń gbọ́. Because ọmọ Yorùbá kan náà ni wá, ọmọ Odùduwà kan náà ni wá. There's no place like home, but irọ́ nìyẹn. The home now needs urgent review, and our governors are playing with our lives. Mo ń wo Okorocha, òun náà ti di pastor. Okorocha, ó ti di pastor, ló ń gbàdúrà. Ó ní Ọlọ́run máa tóbi lọ́ba. Hallelujah. If you are from Ondo State and Ekiti State, and you have not fully get involved in Yoruba nation, kódà bẹ́ẹ̀ kọ́lé sí the best part of Ekiti State and Ondo State, ẹ ṣì máa drive kọjá níbi tí trailer máa gbà yín dànù. Kò ń ṣe ìpè. Ẹ̀yin lè kọ́lé tó dáa, bọ̀ ṣẹ́yìn lẹni títì ẹ máa fi drive kọjá àbí airport tó function lè fẹ́ lò. You can see that we are playing with your life. Ẹ fẹ́ yẹ fi play ludo. Ẹ ń takò lóyè Ìgbòho. Ẹ lọ bẹ̀rẹ̀ tó ń ta ilox kan. Ó wá gbé ilox yẹn. Àwa ń gbé wọnú Ìgbàgà, Ìgbòho. Even though pẹ̀lú tó jẹ́ bí a 17 inch àbí 18 inch náà táyà kọ̀ọ̀kan. Kò lè kànlẹ̀ ní báwo ìfẹ́ kànlẹ̀. Gbogbo àwọn mọ́tò tó kù tó wà lẹ́yìn ìyá jẹ́ ṣé gbèsè. Ìyá jagun kọ́dọ̀ máa wà pẹ̀lú ìyá yẹn. Ìyá 70+. Ará àdó òyìnbá dẹ̀ jókòó sí abroad. Ìyá 70+ káàkiri pẹ̀lú olóyè màmá Ìgbòho tẹ̀lé káàkiri pé kó má jẹ́ òun nìkan. Òmeyọ̀ ọ̀dọ́ tẹ̀lé káàkiri ológun olúwa.
àwọn èèyàn wá láti Ìbẹ̀jú, mo rí bàbá kan wá láti Ìbẹ̀jú Lẹ́kì, ẹ rí fídíò yẹn, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa gan, ní tó wà ní kámẹ́rà àìtí kò yẹn jáde torí fóònù àìtí ló tàn. Mo ṣe interview fáwọn Ìbẹ̀jú Lẹ́kì, bàbá yẹn ń lo ọ̀pá, kò ń ṣe tẹnu inú bọ́ọ̀sì lọ sùn mọ́jú, inú bọ́ọ̀sì tó gbé wọn wá lọ sùn mọ́jú látàlẹ́ títí dàárọ̀. Inú bọ́ọ̀sì ọ̀pá ni bàbá yẹn ń lò. Àwọn tó wá láti Ìbẹ̀jú Lẹ́kì, Lagos State, wọ́n ní yàrá kọ́lé sùn, bàbá àgbàlagbà wá wá pé ok nígbà tó ń sinmi ká máa sùn, ṣé ká sùn sínú bọ́ọ̀sì ká jí, ṣé a máa rí ibi tá a ṣáà máa wẹ̀ ká lè máa fọnú láàárọ̀ ó ló wà. Èrò pọ̀, èyí wọ́n jókòó, èyí diaspora kan, ẹ wá ń condemn àwọn tó wà nílé, ẹ condemn àwọn tí wọ́n ń ṣiṣẹ́. Wọ́n ti sọ fún wa orí social media pàtàkì máa gba Yorùbá nation, but in that ṣe béèrè fún àwọn ọba wa dẹ̀ ti look into it, orí freedom Igboho. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ yọ wanted kúrò lórúkọ ẹ̀ ní kíákíá, wọ́n gbọ́dọ̀ bá wa yọ wanted. Mo kí Jaiye TV, mo rí brother mi kan ó ní physical challenge ní Ọ̀kà, Ondo State, ó ṣe wọlé báyìí ìrọ̀wọ̀n ṣáìtẹ̀, mo ní ọ̀rẹ́ akùnrin yóò sí ní London láyé mi, kí lè máa gbé ní London. Number one, ó gbọ́dọ̀ ní mọ́tò tó máa fún, wá build mọ́tò ẹ̀ around ẹ̀. Gọ́vùnà wá fún Yínká Ayéfẹ́lẹ́ ní mọ́tò, ṣé Yínká Ayéfẹ́lẹ́ nìkan ló ní physical challenge? Mo bẹ̀rẹ̀ lé o, Ṣèyí Mákindé gọ́vùnà wa ẹ̀kú jẹ́sà, gbogbo àwọn tó ń gbé lọ́yọ̀ọ́ yẹn tó ń dáhùn náà ní physical challenge, àwọn náà ní di mọ́tò. Báwo ló ṣe máa káàkiri? Yínká Ayéfẹ́lẹ́ ò ní di mọ́tò, ti ní mọ́tò. Lóòótọ́ a gbọ́ pé iléeṣẹ́ ìjóná ọlọ́run ilé tó jó ẹwà ló bù sí lọ́sọ̀. Bàbá yẹn òun náà ní di mọ́tò, ẹ máa wá mọ́tò fún ní Ọ̀kà. Physical challenge ẹ̀ tẹ̀ yẹn ó tún wà, pẹ̀lú pé ó wà physically challenge, ó tún manage dé inú pálásì ọba Ọ̀kà yẹn lánàá, Ọ̀kà kingdom. Kí physical challenge nílò, kódà ẹni tó ń tiro lásán ní London tó bá kọ̀ gbọ́ pé ẹsẹ̀ ò balance, ó ń tiro, ó lè tó wọn máa gba fún ìtọ́jú. Ìyà ń jẹ pààràrà sáwọn tó wà lẹ́kìtì àtòǹdó, wọ́n lè níyà ọjà wọn ní àwọn ibì kan, bọ̀ ètè mi rí o, ìyà ń jẹ pààràrà sí wọn lára. Kò wá ṣe bẹ́ẹ̀ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá, ibi tí mo ṣe fojú mú Kọ̀ǹfà àti Ìbàràpá, bọ̀ṣẹ́ wá ní gbogbo ibi tá à ń gbà lọ yẹn, ta fi dé Èkìtì bám, ta fi dé Ọ̀kà, Ọ̀wọ̀, ta tún fi padà, kò ń ṣèrìn wákàtí 10 hours o. Mo kí ẹ̀gbọ́n mi Kílà, mo kí gbogbo àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó dúró tì Ìgbòho, mo kí Jẹ́jẹ́ àbí mo kí alága ọdẹ. Àwọn kan ti fi ẹ̀mí wọn sílẹ̀ fún Ìgbòho, akọni ni, ẹfun láyè kó wọnú igbó ká fọ́ṣàn Fúlàní jáde. Fúlàní èmi náà tẹ̀lé wọn lọ, kó tẹ̀já wa mídíà ìtaba ní káṣáàrí kọ́ ká tọ́jú ẹ̀ pamọ́ for prosperity sake. Torí media goes to war. Mo sọ fún yín, media tèmi ò ń ṣe media orí social media. I've told you that 4 years ago, and that's why we have been on the ground. Mo kẹ́kẹ́kẹ́ ọkùnrin. Ẹ já gbé brother kan wọlé bá sọ̀rọ̀ lórí TikTok. Mo kí gbogbo wọn èèyàn wa. Hòtẹ́ẹ̀lì ọ̀tún condition kò gbé ìgbélé ayé ò lè ayé tó ń gbé ayé yìí ò máa dùn.
Orí iṣu rẹpẹtẹ wọ́n máa ń tà lójú títì yẹn po nígbà àwọn tẹ́ ká máa export lélẹ́yìn export product ní gbogbo àwọn eléyìí they are meant to be export product láti fi ṣe kíni láti fi ran gbogbo communities yẹn lọ́wọ́ and our people are not lazy but the politicians have deliberately crippled them. Mo rà àwọn tó ń ta iṣu mo wo gbogbo sí nísùúrù mo wo gbogbo sí nẹ́rọ̀s yẹn àwọn tó ń taṣu hello. Yes sir, mo fẹ́ ṣòyìn ní ibi tíṣẹ́ gbé sà kí gbogbo àwọn tó wà kán lè rí sà kán lè rí pé kì í ṣe pé bóyá àwọn parọ́ sà. Èrò làbẹ̀rẹ̀ pa àparọ́ wọ́n máa ń fi hàn parọ́ ni. Àti àwọn kan sọ lórí program láàárọ̀ pé bóyá à ń dìsífù àwọn èèyàn ẹ ti ń wo ẹ́ńjìn mọ́tò wa ní tó ṣe ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ ti ń wo báyìí sà. So wọ́n ní parí ẹ̀ léde fún yẹn. Wọ́n lè parí wọ́n tẹ̀ tí gbé sára mọ́tò ní ilé rẹ̀ ń wò lẹ́yìn ẹ ti ń wo ẹ́ńjìn yẹn òní náà ṣe lọ́wọ́ báyìí sà. Okay. Àtọ́ wà lórí TikTok nǹkan ló lè rí tó fi hàn wá orí TikTok wọ́n bá wa sọ. Bọ́dà àníṣe lásán. All right, sọ kúṣẹ́. All right, later. Mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí for the job done so far. There is a lot to say, but wọ́n ní àní sọ̀rọ̀ kan. I am pained that our people are suffering. I am extremely pained. Ìyà ò lè jẹ mí o. Kí n gbé ní Nàìjíríà for 2 years straight, ìyà ò lè jẹ mí. Even if it's just the little revenue tó bá ń wọlé, I can maintain myself. Tí n bá ti kọjá ìyára mi, tí mo fi lọ ra escalade, tí mo lọ party káàkiri because they love that in Yoruba land káàkiri wọn lọ party káàkiri tọ́pọ̀ yìí sí ẹ̀dá aṣọ níbí. Àwọn àṣẹ gbogbo yẹn tí I can live in Nigeria for 2 years, ìyà ò lè jẹ mí. Mo fẹ́ ṣe láǹfààní àti lọ lóyìnbó. Èmi mo ti rí let me not go through that one. But náà ọba yín kan tí ti lọ Canada ẹ̀ṣẹ́ àtìmọ̀ tí mo sọ gbogbo pátá lọ ní ìwé ìgbèlú. So ayé táwọn ń jẹ lèmi náà máa jẹ. Ìyà ò lè jẹ Igboho. Ìyà ò lè jẹ Igboho. Mo kí àṣírí kọ̀ọ̀kan. Mo kí gbogbo èyí tí aláǹfààní àti ríra dáadáa for the very first time. Brother wa kan wá súnmọ́ mi nígbà tá a dé pálásì bàbá wa ti ìlú Ọ̀wọ̀. Ó kọ̀ wá dúpẹ́ lọ́wọ́ mi. Thank you very much. Mo ní bẹ́ẹ̀ mi ò bá ṣe ẹlòmíì máa dìde tó máa ṣe jù mí lọ. But the fact that pé mi ti wà nínú ẹ̀ a máa parí eléyìí o. Ìrìnàjò tá a gbé dání bí yàn kan sọ fún bá ní parí ẹ̀ tàbá kọ̀ sí rọra ó ṣàti yé gbogbo wa. Dẹ̀ gbogbo ẹni tẹ́ bá náà lọ ń gbọ́ ìjìnlẹ̀ ń gbọ́ wálé àlè bọ́nà tó gba country mo ní kẹ́ má gbọ́ wọn. Ẹ sọ fún ìjìnlẹ̀ pé ṣó ti dé ìlú ẹ̀ ṣó mọ tó ń ṣẹlẹ̀ nílùú ẹ̀ṣà tó ń sọ̀rọ̀ pé òun ti gba country. Mo kàn kọ̀rọ̀ mú yẹn wá fún yín ni mo bá já o. Because àpọ̀ ọmọ bí Èkìtì àbọ̀ Ondo state nìjì. I don't know. I think it's from either of the two. I think it's either from Ondo state or Ekiti state. Ó ń sọ̀rọ̀ àwọn ti gba gbogbo country. Ẹ wo ìfẹ́ tó ní sí olóyè ọmọ Adéyẹmọ. Ìyẹn kan tẹ̀ tún béèrè pé ṣé fídíò tó ti pẹ́ ni fídíò ẹ̀ rí pé ibi tí wọ́n ti bastardize ayé wọn wọ́n understand nǹkan tó ń ṣẹlẹ̀. Kò mọ real fact and the fake. Mo ṣe níyàn tó ń bí mi pé fídíò tẹ́ wọ́n ta mo rí ní comment section pé ṣé new video ni àbí old video. Ẹ ṣe ẹ̀fẹ́ fún wa ní gift.
Ijile is not Ekiti, so Ondo State. Lower Notiba country, country. But there is a progress. And what is the progress? The progress is that the fact that the sound of chief is the sound of freedom. And everybody knows that. What are the freedom? Because Igboho is the freedom that many people want. Kini freedom, man? Insecurity. Gomo. Mo de dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn from àwọn ló wá pa tó bá wa ní ọ̀kà yẹn. Ṣáwọn Àmọ̀tẹ́kùn ni àbí àwọn vigilante gbogbo ń kóra wọn jọ. Kò sí bó ṣe lè kóra wọn jọ tó. Ìyẹn la ṣe ń pe Gani Adams. You are the generalismo of Yoruba land, according to you. So you should be in the front and let people and be the lead, but you can't lead. No, could lead anything. Gani Adams could lead anything. Kotoba ma lead àtìrí. Ó ń ṣe pé ká máa lọ party ká kọ́ àwọn èèyàn dání là ń sọ. Àní ká bọ́ṣọ agbádá sílẹ̀ ká wọnú igbó tẹ̀lé àwọn wèrè yìí. Tó bá jẹ́ pé Igboho wà wanted àti ṣiṣẹ́ dé 4 years wọ́n ní penetrate the Kwara, they don't penetrate the yẹn. Kò sẹ́ni kankan tó Gani Adams is not declared wanted. And he has the right to look into the insecurity of his people. Mokeyemi Fatoki, but he's not interested. Allah máa pàṣẹ gbogbo yẹn story for the God ni. Wọ́n pa àwọn èèyàn wa ní Kwara State. Let him take his convoy, couple of security, and let him drive to Kwara State. Even if it's just to say, kí ló ń ṣẹlẹ̀ níbí? Wọ́n tẹ̀ ní mọ̀ kó ń bọ̀. I am saying it. That is the difference between Gani Adams and Igboho. Kò ń ṣọ̀rọ̀ jà. Jagunjagun yàtọ̀ sí jagunjagun. Jagunjagun ni Igboho. Ó náà yìí bàbá wa tú wá lẹ̀. Tú wá lẹ̀. Ẹ tú wá sílẹ̀. Okay, wọ́n náà tó sí lórí social media lọ ṣe ń béèrè bẹ́ẹ̀. Àti ní káwọn ọmọ wa edit àwọn fídíò kọ̀ọ̀kan jáde padà. There is a bright future in Yoruba land, but that bright future will need every one of us to come together in one uniform. What divided so that báwa ṣe ń pariwo Yoruba nation, àwọn kan ní restructure. Lè restructure nǹkan kan ní Nàìjíríà ní tí mo tún rí ní àná Monday, Tuesday. Gbogbo tí mo rí yẹn. Our people are seriously hardworking, but they're in danger. Àwọn èèyàn wà lé, àwọn diaspora kan wà lé. Bàbá wa kan àwọn miss wa láti Switzerland. Kódà wọ́n wà ní party Igboho. Gbà tí máa fi fún ọ ní update. Bá máa wà ní palace ọ̀rọ̀ ọ̀rọ̀ kan bọ̀ lọ́dọ̀ Déjì Àkúrẹ́. So ibẹ̀ làwọn lọ dúró sí. By the time tá máa fi dé Ọ̀wọ̀ báyìí, wọ́n ní Koiki comfort yín ni mò ń wò tó ń lọ yẹn pé mo ní dà. Bí ẹ̀ tún pàdé wa ní the next day. I'll give update on the Ife. I believe there's some changes happening. I'll be updating, but I'm going to confirm that because from what Chief is saying, I think there's a development coming out from Ife that we're meant to be doing on Friday. Veronica Bisi to travel again. I need to reconfirm with Chief on that. It's just giving me that development. So, but the next event will be communicated properly to each and every one of us. But for now, I'm going to wind it down, everything by me, and I have to go and find something to eat so that I can probably have more rest. I'm not going to come out again tonight. Benny, Gani Adams is not ready to work for Yoruba land. He needs to just say to look, empower our kékeré náà, bó jẹ́ owó náà la fẹ́ fún wa lówó. Kwara should be his focus. Tó bá fún olóyè ní
lálẹ́ pé all clear alẹ́ èmi àtòlé pẹ̀lú àwọn tẹ́ kájọ lọ àgbéra àdé Kwara lálẹ́ gbogbo ẹni mo fi sọ tó bá sọ pé approval ti wá pé olóyè go ahead alẹ́ tílẹ̀ ṣe ṣótó yìí tó máa fi dibi 2 lóru wá gbúrò wa ní Kwara yẹn wá máa gbọ́ pé olóyè tí ń súnmọ́ Fúlàní wá máa jáde lọ kúrò pátápátá wá máa padà lọ sókè lọ adẹ sí kí ọbẹ yẹn kò dẹ ṣe ṣẹjọ́ kan nítorí ṣe fún ọ ní gọbọ nìyẹn olóyè make sure pé kò fi gọgọ sílẹ̀ torí gbogbo ọba sórí social media lè ṣe expect pé ẹrù pé gọgọ ẹrù bá ṣe jáde náà wọn arábàràpá wọn ní kó shut down everywhere no market no nothing olóyè ń bọ̀ wọ́n tẹ pósítà ẹ̀yìn orí pósítà ni tẹ pósítà tẹ gbogbo radio station wọ́n ti lọ announce pé olóyè ń bọ̀ ẹ̀ tó ṣe wọ́n lóore because ó fi pé òun lọ síbẹ̀ kò ń ṣe nǹkan kò ń ṣe méjì ó ṣe wà fi àwọn èèyàn wọ́n pè ní leader nìyẹn kò ṣe pé olóyè máa wà everywhere all he's saying is that give us the opportunity and then nígbà tá a bá ti kọlù wọn ní Kwara tá a kọlù wọn gbà nínú gbọ́nbẹ̀ tá a kọlù wọn dáadáa àwa ṣe fi àwọn èèyàn síbẹ̀ àwa máa ṣe development in terms of development pé a máa ṣe àbẹ̀wò ẹ̀kọ́ Yorùbá tèmi English àti Yorùbá yàtọ̀ àwa máa ṣàbẹ̀wò nítorí ṣe fún ọ ní gbọ̀ngàn nìyẹn mo rí àwọn ìyá yẹn tán olóyè ní ṣe mo rí àgbàdo tẹ́ pé tẹ́lẹ̀ Fúlàní àti jẹ gbogbo ẹ̀ kò sí Fúlàní kan ní gbogbo axis yẹn wọ́n sá lọ pátápátá ni kò dẹ́ sí pé wọ́n sá lọ because olóyè fi àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó jẹ́ àwọn ọmọ ìlú is empower them to be able to do àwọn bá tí wọ́n dẹ̀ ẹ̀rọ olóyè ní sí it's not only it needs the full general one because reason tó lóyè òṣèlè máa ṣe tẹ́lẹ̀ bí ó ṣe ń ṣe is because it's declared wanted and when you are declared wanted you cannot be doing gbogbo èdè tá à ń lọ nísìn àfi wọlé tó lóyè fi jáde àfi ń tẹ̀lé nípa ìsìnkú tọ́nu because it pays ẹ̀yìn anything it's because it's wanted so he cannot kò lè sùn nínú ilé ẹni sókà I don't think some of you know that you have to read my book. The pain that this man is going through, lórí pé on top waiting. On top waiting. Mo rí ọmọ rẹ̀ wọn kọ̀ọ̀kan tó bá wọn ní ọ̀kan yẹn lánàá náà. Àwọn tó ti jọ mọ́ra. Ọba Ìpótì ọ̀fìpọ̀ ẹ̀ṣẹ̀ àgbọ̀ tọ́ba yẹn ti sọ. Ẹgbọ́n tọ́ba yẹn sọ pé òun ti folóyè jẹ oyè tipẹ́tipẹ́ tó ń sọ̀rọ̀ 10 years ago. Àtọ̀ ni. Kódà ẹ̀kọ́ máa gbọ́ Ìgbòho ló lọ yẹn Ìgbòho tó sọ yẹn the next 3 shop wọ́n ti jáde síta so imagine if this man gives order ẹlòmíì a máa ṣe nǹkan ṣe dáa ní kó ṣe and I can see why Ìgbòho is trying to be very very intelligent about speaking as many of us want him to do because apá àwọn olóṣèlú yóò lè ka wọ́n mọ̀ but what it needs now it needs is freedom it needs to gain back that freedom that is the priority ìyẹn kò ṣe negotiate the presidency must look anywhere in the world táwọn kan bá wà against the kankan tí government bá wà against kò ṣe pàwọn aláwọ̀ against the government kò government bá wà against the kan táwọn ṣe. There is always a room. It's okay. Yọ̀dà wá bẹ̀rẹ̀ tó ń bèrè ní tí Ìgbòho àti bàbá Akíntóyè àti gbogbo wọn bèrè fún ìyẹn ti lọ náà. Because àwọn tó wà lórí social media tó ọ̀dà kankan mọ̀. Ẹ wọ́n bá kábíyèsí. Olówó ó dà pé àwọn diaspora bíi 3 kan náà mo rí wọn lánàá àwọn ìyá wa kọ̀ọ̀kan. Mo kí wọ́n àwọn ìyá wa. Ẹ ò kábíyèsí bó ṣe ń gbọ́n kan tó lóye sọ. Our best bet is to exit Nigeria so that we can have a life.
The life we can still have. I will teach you Yoruba. I have 15 minutes and we'll end the broadcast. Tired a little bit. It's not easy. But Mudupe, we a day. I know that I'm a day. Emma Dake Adura, at the beginning. Emma Dake Adura. Look at the corner of the Bamo. Emma Fifi Adura, no, gbogbo àkàrà tó bá we will continue to go and we come back. Ẹ̀yin tẹ́ wà ní diaspora, your heart is whole, but the home is not ready for you in terms of what is happening. Kọ̀mí gbẹ́ ilé wa dé, mo mọ̀ àwọn tó ti dé, àwọn yẹn máa sọ fún àwọn around, Mr. Koiki were around, Akọ̀níká kiri. But there is a big problem that our 60 million plus are in danger. And if Tawabawa are comfortable, and Towa Nini Tawa comfortable, they are Eshegoni Yawadupe Agbola. Thanks so much, everyone that have joined for the token. 2,000, 50,000. All these are money that we are running. I'm innocent. I have money that is innocent. Because the plan was to come up at a Sekiti, call us sort of Babawa, Olukoti of Ekoti. That's the plan. Right now, Moto to finish sharing on it. Anthony Kubowa, but our land reposi at Soyetele, but our fixed motor anything. She Matunico fixed motor for it. She be monolosi Ekiti. Abakure, though my Yoruba no one in the movement. Àdẹ̀ ti ṣe tó yẹ fóun náà fún family ẹ̀, so ẹ̀ràn wá lọ́wọ́, so máa láti pa àwọn staff wa nísìn, so ọmọ ní láti book another hotel. It's not expensive hotel, basic one tó máa sùn mọ́jú. The plan was olóyè ní tó bá kúrò níbẹ̀ tó bá rí mọ́tò yẹn ṣe kó máa lọ sí Èkìtì, but right now they can't move to Èkìtì, so they have to stay put back in Akure and then we see what next happen. So mo ní láti lọ ṣàrímẹ́ǹtì yẹn pẹ̀lú wọn lẹ́yìn. Ọlọ́run Abẹ́lẹ́dùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Ẹ̀wọ̀n state yín lọ́wọ́, ẹ má fi wọ́n sílẹ̀, ẹ̀yin diaspora. I know that there are many people that might be very deceitful, but ẹ wá àwọn tó jẹ́ the right, kò ń ṣe ẹgbẹ́ kan ló wà, ẹgbẹ́ pọ̀. But what I'm saying is that work with your state, no matter how small. Ẹ work pẹ̀lú state yín. Each of your state is your state. Ọmọ Ògùn state lèmi, ọmọlẹ̀ Oòduà lèjì mí. Lánàá nísìn, ṣẹ́yìn ò dá life mọ̀ ní tẹ́bá wọ life, ẹ̀ ń bèèrè pé ṣé life lélẹ̀. Àná nísìn àwọn ṣókè Ògùn, wọ́n ní àbá Koiki, walkie-talkie mọ́ ní kò sí walkie-talkie mọ́, èyí dára ti distributed. Wọ́n ní mo promise ẹ kò pín kò tó. We can never have enough of everything. And that is a fact. We can never have enough of everything. I wish we would state, lóní boss méjì tẹnu tó máa fi move. Tó bá tẹ̀ máa move extra sí, state kankan máa ní boss tiẹ̀. All these things cannot be possible because there are many. How do I join a state? I gotta communicate. Each of the state, oríṣiríṣi coordinator state in ilé ìgbésẹ̀ àlùmọ́ pẹ̀lú social media, okay? Èlé máa send message sí àwọn media. Bẹ́ẹ̀ bá pàrọ̀lé, kò sí media tẹ́ bá ní nọ́mbẹ̀, kò láti jẹ́ mi. Wọ́n gbọ́dọ̀ lè sọ pé state báyìí, coordinator báyìí ni. Gbogbo wa náà la ní details yẹn lọ́wọ́, regardless of, it doesn't have to be me. Every state has a coordinator. Àdé ń ṣẹgbẹ́ APC, à ń ṣẹgbẹ́ PDP. Àwọn tó ń ṣe APC, PDP, we don't dispute them. But the fact is, what has it made Kimatabon? Kí ni impact APC l'Ekiti State? Kí ni impact APC ní Ondo State? Kí ni impact PDP? Kí ni impact ADC? Àwọn tó ṣe ń ṣe ẹgbẹ́ join. All these people they're bloody wasting our people's time. Ìfilẹ̀ bẹ́ẹ̀ dàrí kí n lọ wá kan jẹ.
poverty left poverty ilẹ̀ wa sùn lọ rẹpẹtẹ ẹ̀yin diaspora tó bá ralẹ̀ tẹ́ bá pè mí pé kí Ìgbòho wá dá sí kò ní dá sí o ní tó wà lọ́wọ́ Ìgbòho pọ̀ gan fraud everywhere agbé géètì síbí kan wọ́n tẹ̀ ọmọ mugun àwọn diaspora yẹn mú dáadáa agbé géètì wá yan ya picture ẹni kan show yín ní fídíò 360 bẹ̀yẹ pẹ̀lú drone ẹ rí pé inú gbó lẹ̀ ralẹ̀ sí inú igbó tẹ̀ lè gbé inú igbó tẹ̀ lè gbé ó bẹ́tà kẹwàá tẹ máa fowó yín ṣe láàbùrọ̀ for now ẹ má balẹ̀ tẹ́ ẹ̀ kankan pẹ̀lú kẹwàá máa pe Ìgbòho pé Koiki bá mi wá Ìgbòho wọn ti mú lọ ralẹ̀ ilẹ̀ tí mo ra yẹn dubious everywhere gbogbo tó fẹ́ ká fi gba country náà nìyẹn because tẹ bá fẹ́ ralẹ̀ níbi tí ayé dé nísìn ó yẹ kẹ́ lọ sórí kọ̀mpútà ó gbọ́ ló sọ pé ilẹ̀ yẹn wà ìmú ló wà ó yá ẹ̀kọ́ lọ yẹn ẹ̀kọ́ lọ sí local government yẹn a ti ní nọ́mbà tó máa fún yín a kò gbé wá ní gbìrìrìgìgìgì this area is still not yet developed there's no water there's no pipe borne water there's no road can you buy it yes or no ẹ̀yin lè máa decide ilẹ̀ sùn lọ lóòótọ́ kò sí ṣe buy development níbẹ̀ gbogbo ẹni mo fi sọ mo challenge anybody kó wá sọ pé tí mo sọ gbọ́n mo ní kọ́ máa ṣe business wọn ẹ farabalẹ̀ ẹni kan fún yín ní 360 view of the area kẹtọ́ra lẹ̀ síbẹ̀ àfi tó bá yẹ kọ́ fẹ́ rà pamọ́ ìpínlẹ̀ kì í bàjẹ́ bọ̀ pé ibi tẹ fẹ́ lọ gbé yáfàtẹ́ bá rí táyà wò ó ibi tẹ fẹ́ rà lẹ̀ sí yẹn ẹ lè gbé bẹ́ẹ̀ kódà ẹ lè kọ́ bọ́ngálò síbẹ̀ especially yìí mọ àwọn grandma wa tí ẹ wà very careful wọn náà tó talẹ̀ wọ́n tajà ní but ẹ ṣáà nìkan fún ní 360 drone footage tọ́ba àwọn olè fi drone tiwa ṣe ẹni àwọn tó ní drone pọ̀ torí drone tiwa ilẹ̀ Yorùbá lè rà fún ní táwọn ẹbí ṣe wọn lẹ tí ń rìn yẹn agbábá gbé géètì síbẹ̀ bá mi ní ṣorélè mo ní kí ni àwọn diaspora rẹ̀ lọ máa rà lọ́wọ́ wọn ìyẹn mo ṣe sọ fún yín o kẹ máa ní ẹ̀gbọ́ o torí gbà ẹ máa ní ẹ̀gbọ́ nísìn ìyẹn kan ní pè mí Koiki ilẹ̀ tára yẹn àmọ́ pé bó ṣe rí nìyẹn do your àwọn tẹ máa pè náà nílé wo ọ̀tọ̀ ń ṣiṣẹ́ papọ̀ ni o bí a kẹ wá independent person kan kẹkọọ ní kó bá yín lọ chẹ́kẹ̀ mo ní kẹ má ralẹ̀ kẹ má invest ẹ lè ra ìjọba pé bí àwọn ọmọ yín tó fẹ́ wá láti Amẹ́ríkà kọ́ ní dé torí àwọn ọmọ mi ò ní wá sí Nàìjíríà gbogbo lè tára yẹn àwọn ọmọ yín ò ní wá sílùú tó wà dìvẹ́lọ́pù òtítọ́ lè rí sọ fún yín I have nothing to gain ara lè sí inú igbó kan inú igbó tó ní develop after 20 years tàbá tó gbà pé ẹ support Yorùbá nation tá máa pull out ó ṣe ṣe káwọn bẹ̀rẹ̀ develop àwọn àádọ́ ìgbìyànjú àwọn èèyàn tó ń manage ara wọn náà wọ́n manage ni àwọn ti understand life táwọn ń gbé yẹn kò dẹ́ ṣe fáwọn èèyàn wọ́n gbé nígbé ayé tó dáa náà ibi táwa náà dé síta sùnmọ́jú ìyàwó mi kan béèrè pé iṣẹ́ ilé ọba ní asùn yẹn ni mo ní kan náà àwọn tàjọ ń ṣe movement mo ní bẹ́ẹ̀ ni standard orí WC mo ti yàgbẹ́ tó ń ṣe short put tí mo ṣe lábẹ́òkúta grammar school standard ìyẹn ní Èkìtì so our people are living a better life but not everybody can have WC in their house òmùgbọ́n pé WC bí tí wọ́n máa ń gbọ́n ṣẹ̀ sí ní toilet people are living a better life but wọ́n kọ́ wọn bọ́ ṣe manage ara wọn àmúdélé tí a gbé bẹ́ẹ̀ mi náà ṣe gbé TV làwọn náà gbé síbẹ̀ wọ́n wo YouTube kódà íńtánẹ́ẹ̀tì tí wọ́n mo tún lò lẹ́kìtì bíbá iná máa ń gbádùn ẹ máa gbé dárúkọ kò dẹ́ ṣe bàbá Èkìtì ẹ má rò pé bàbá Èkìtì ni tí bàbá Èkìtì nìkan kọ́ ló gbé lẹ́kìtì so mo kí gbogbo alẹ́ nǹkan sí Warri Jinaduni why SDM is more than any individual Yorùbá title fame 419 political ambition wọ́n ti bẹ̀rẹ̀ sí jáde nísìn lùlùgbàgà ìgbàgà we have 4 minutes ìlùlùgbàgà yẹn irọ́ ni o àwọn olóṣèlú mọ bó ṣe ń ṣe jìbìtì àwọn tí mọ̀ nípa ẹ̀ tipẹ́ ẹ̀rọ ọ̀pọ̀ olóyè mọ̀ wọ́n dáadáa ìyẹn lolóyè ṣe sọ pé
ẹ má tàn àwọn èèyàn wa mọ́ ẹjẹ́ àgbàlẹ̀ wa kólúkálukú gbádùn kó má jẹ́ pé mi nìkan. Because ẹni tó ní siren tó ń lọ nínú convoy tó dẹ̀ ní ẹrú tó ní security tó dá lọ́wọ́ ẹni máa kọlù ẹ máa try kò ṣe gbogbo ilẹ̀ lè ṣe bẹ́ẹ̀ tẹ bá ti mọ̀ pé ẹ lè ṣe bẹ́ẹ̀ tẹ bá ti wá sílé ẹ̀rọ a máa ṣe díẹ̀díẹ̀ Ọlọ́run ní jẹ́ ká fọwọ́ ara wa kó bára wa o ẹ̀yin diaspora lè ní bá sọ̀rọ̀ láò ọ̀rọ̀ Nàìjíríà ò gbà bẹ́ẹ̀ mọ́. We have 4 minutes to the end of the program. Láwù yẹn ọ̀rọ̀ Nàìjíríà ò gbà bẹ́ẹ̀ o take you out and you are gone. The country is facing mo ti ní time bí a bá tún ní time mo ti book it down. American sọ̀rọ̀ insecurity Nigeria mo ní à ẹ̀yin lẹ́sẹ̀ máa sọ fún àwa mo rí lánàá. I've been very busy. I've not even watched the news. Ìtagbé dání tọ̀rọ̀ lóye ìyẹn ló jẹ wá lógún kọ́ fún wa ní freedom ẹ̀kọ́ ṣe gbogbo videos wa tó wà níta ẹ bá wa share ẹ bá wa pín a ṣe kéékèèké a ṣe ńlá internet yẹn poor gan a struggle àwọn staff wa wọ́n struggle gan what they trying their best so tó bá ń lọ tẹ̀tàbádẹ́ wà lórí show Koiki kò sí ó mì báyìí ẹ ra bọ́ọ̀sì satellite bọ́ọ̀sì fún mi tẹ́ pé a máa gbé yẹn síta bá ṣe ń lọ sí palace àti gbé síta a máa fi ṣe transmission mọ́tò kan ló ti mọ́tò nísinsìnyí ẹ náà ló ti dẹnu kọlẹ̀ báyìí nísìnyí tán fix lọ́wọ́ báyìí nísìnyí ẹlòmíì diaspora ẹni mọ́tò ẹ pàkẹ́ sínú lẹ́yìn èyí tí ẹ fẹ́ fún mọ́tò yẹn kalẹ̀ máa bá yín lò ẹ gbé sórí orí odó ń bẹ̀. mo kí gbogbo ẹni tẹ́ ń support wa jàre Ọlọ́run bá ń wà pẹ̀lú yín ẹni tẹ́lẹ̀ náà support ẹ̀ má wọrí ilé làwa wà mo sọ fún yín 27 years mo gbé ní UK wo kódà mo tẹ̀ ń wò bí ẹ̀kọ́ bá tẹ̀ fún mi láyè kí wọ́n máa gbé lọ́dọ̀ wọn gbogbo ẹ̀ ń dùn mọ́ mi àwọn lọ́dọ̀ Olúkòtì ní kábíyèsí bí wà nígbà atẹ́gùn bá fẹ́ dáadáa wọ́n ṣe ẹ̀ àbí ká bẹ́ẹ̀ wá bí kan ní yàrá kan táwọn bá mi ọ̀pá ìṣe wà wọ́n tẹ̀ èmi padà lọ ṣó máa gbé àwọn ní bàbá mi ẹ̀jẹ̀ sì ń dáhùn náà tí bá sì ń dáhùn máa padà wá. Anyway, there will be a lot of things that you will read in my book that is just those things that you but for now, thank you so much for each and everyone that have joined us so far. Kí má bàa rojú pé Koiki àrojú ẹ̀ látijọ́ ẹ̀ kí ló dé. I was behind the camera more of the time. We did our best. Mo kí gbogbo àwọn tó tẹ̀lé olóyè lọ pátá. Ẹ bá mi kí gbogbo wọn pátápátá. They did very well. And I kí ìjọba state kankan lọ náà that they did not trouble us. We're grateful to them. From Ondo State Governor. King Ondo State Governor. Shayida Tiwa. Which one is Ekiti? I might be mix one up. Which one is Ekiti? Ekiti State Governor. Moki Governor Mejeji. Biodun Oyebanji. Shayida Tiwa ni Ondo State. I'm right here. Say, but so I key the governor of, because they could have troubled us and it could have been a problem. But if we came Babawa, a block you at the problem. At the problem with you. But we're grateful so far that all the governors, not that we approve it, but approve misquote me, governor, no. But again, this is their state. And it's a security, it could be a security threat to them. The Wombo the state you know what? But again, we don't want the power. If you go Sile now, Moki Oba Solomon Dada into Bama when Koiki, Agbenuso Igboho kí wọn dáadáa. Mo gbọ́ program yìí. Gbogbo bí tẹ́ sọ̀rọ̀ sí náà tó kù náà gbogbo náà la gbọ́. Olóyè náà, àwọn náà gbọ́ díẹ̀ lánàá, but apparently the connection was not very good. Moki Prince Adewale, Moki Gana Loyede, Moki gbogbo lẹ́ẹ̀kan pátápátá. Stream yàtá ṣe ló yẹn free ṣe lélẹ̀ náà. So ẹ ṣàánú wa kí iléeṣẹ́ ìkó lè máa lọ síwájú. Mo kí bàbá wa Adéyẹmí, mo kí gbogbo àwọn staff wa lẹ́ẹ̀kan sí àtàwọn tó tẹ̀lé wa lọ àtàwọn tó tẹ̀lé wa lọ. Koikimedia, bringing the work closer to your doorstep. We'll be out again. I'll be giving more update, but like I said,
from what Chief just told me before I came on air, it seems that the Friday to Onis Palace is still not very fully confirmed, because when the Kabiyesi to travel laning, their Kabiyesi Mawadinola or Madila Friday is what we don't know yet. So, and today is a Wednesday, but again, if there's any more development, I'll be coming out, or my staff will be giving that update, because in the Kabiyesi is often I want to see availability and quick see Friday. But right now again, Chief is giving me update that Friday again is still not yet fully confirmed. But no matter what it is, anybody that is planning to travel on Friday to Ile-Ife, I'm appointing that full update, whether to go ahead to travel. Latest by tomorrow, you will get a good clear picture, because like at the body, we could see me Wednesday at the Sofan team and come and Jadi later call announce it. So I am not the one in charge of all this, but I am just giving an update on that. Okay, our co, okay, my mom come okay on your home. Oh, do I go wow? Only brother le. Gbogbo ẹ̀yin ọba wa, gbogbo yín pátá, nínú mi dùn pé mo láǹfààní àti rí. At least ó yàtọ̀ sí orí social media àti máa ń rí yín, and I hope that we will see all very soon again. Yoruba nation, no retreat, no surrender. Igboho's freedom is non-negotiable. He needs to regain his freedom, because Igboho is not a criminal. God bless Yoruba people. God bless our Modudua. Ema daija to necessary sile. There should be peace on the land. Fulani must be chased out of our land so that we can have our people return back to the farm. And on that note, I say a very good evening and enjoy the rest of the day. Bye for now.